Okay, a very good morning and welcome once again to Koiki Media Sunday, the 5th day of the month of October, and the time now is 17 minutes past 9 a.m. in London. As we kickstart again, we welcome those of you that have joined us and those that will be watching the broadcast later at their own convenient time. As usual, we are one of the media for Ibadan. Mo kí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá ní gbogbo ibi tí wọ́n wà nílẹ̀ Yorùbá. Èmi ọmọ yín náà ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koiki Media. Mo ṣe fìlà fún gbogbo orí adé ilẹ̀ Yorùbá. Ẹ má bínú pé a máa láti dé ní kíákíá torí òtútù níbi táwa wà. Mo fẹ́ ṣe àkíyèsí tí gbogbo ọmọ Yorùbá ti ń pariwo láti bí ọdún mẹ́ta nípa bí ilẹ̀ Yorùbá ibi tó wà lénìí àti ọ̀pọ̀lọpọ̀ ìdí tí àwa ọmọ yín ṣe ń bínú pé àwọn ìran Fúlàní àti ìran Haúsá àti àwọn ẹ̀yà tó kù ó ṣeéṣe pé tí a bá tètè jáde ní kíákíá wá gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, kódà wá gba gbogbo ibi tí a ń pè nílẹ̀ Yorùbá. Bí ẹ ti ṣe ń wọlé, mo kí yín pé káàbọ̀ sórí ètò. A máa short break while we are doing that torí mo fẹ́ lọ prepare MixLR torí mo gbé laptop síta, so mo gbọ́dọ̀ lọ connect àwọn tó wà lórí MixLR nínú ilé. The temperature is not too bad. Mo lè cope there. Òòrùn jáde lóòótọ́ àmọ́ òtútù mú lábẹ́. Ìyẹn ni mo ṣe dira bẹ́ni tó ń lọ sí Moscow. Bàbá wa Olubadan, ẹbí àwọn ọmọ tó dáa tó máa bá yín respond sí àwọn lórí burúkú, àwọn tí wọ́n ń pera wọn ní AREWA Hausana community nílùú Ìbàdàn tí wọ́n fi gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Ọba ò gbọ́dọ̀ pàṣẹ nílẹ̀ Yorùbá kí olórí burúkú ọmọ àlè kan tó wà ní ibi tí wọ́n ti wá kó wá sọ fún wa pé kò ní rí bẹ́ẹ̀. Báwọn ọba wa bá ti ń pàṣẹ, ó ti di dandan pé káṣẹ kó múlẹ̀. Lára tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n ṣe ń sọ pé kíran Yorùbá kó dá dúró, kí àwọn ọba lè ní respect. Lára tí bàbá wa Chief Banji Ayélókè ṣe ń sọ pé kí gbogbo Yorùbá dá dúró, ká ní sovereignty tiwa, káwọn ọba wa kí àbùkù má lè máa kàn yín. Lára tí bàbá wa àwọn bàbá tí wọ́n dúró lórí ìrìn àjò Yorùbá nation, lára tí àwọn ìyá wa tí wọ́n ṣe ń sọ pé kí Yorùbá kó dá dúró nítorí pé nílẹ̀ Yorùbá a kì í rí ọba fín. Wọ́n tí bí bàbá ńlá ẹni náà dá nílùú yìí kó rí ọba ìlú ìfín tó ń pè ní King Charles, tèmi a máa sọ pé God bless the king. Wọ́n tí bí bàbá ńlá ẹni náà. Mo kí Easy Dollar, mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ n wọlé ká lọ set up platform tó kù. While I will come back, mo fẹ́ máa receive energy ni mo ṣe jáde síta lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìyẹn máa ń fẹ́ gba energy yẹn torí pé a ní oòrùn tó pọ̀ mọ́, so ìwọ̀nba oòrùn tá a bá ní a máa ń tètè fi ya lò ní. Kò dàbí ilẹ̀ Yorùbá tí ó dùn dáadáa tó ní gbogbo nǹkan. Ẹ support media wa, gbogbo wa là ń sọ. Media gangan ló máa change narrative. Media gangan ló máa kó wa débi tá à ń lọ. Mo á kí gbogbo media wa pátá. Independent media ni, èyí tó wà lábẹ́ Yorùbá World Media ni, èyí tó wà lábẹ́ home based media ni, èyí tó ń dáṣe tiwọn, láwọn tó ń campaign fún Yorùbá nation ni mò ń sọ. Kò sí tó kàn mí pẹ́ láwọn tó kù torí pé bí ìran Yorùbá bó ṣe ń dùn àwa ó lè má ti dùn àwọn bẹ́ẹ̀. Mo wá kí gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Mo kí ẹgbẹ́ tó ń darí ètò Yorùbá nation tá a mọ̀ sí YSDM, the Yoruba Central Office. Mo kí yín. Mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi Global Directorate. Mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan.
ọmọ Yorùbá àsìkò eré kọ́lá wà yìí. Àwọn AREWA ní ìlú Ìbàdàn wọ́n ní kí Olú Ìbàdàn lẹ́nu tèmi kọ́ o, wọ́n ní àwọn làwọn ní ilẹ̀ Ìbàdàn. Èmi wá ń béèrè pé ṣáwọn lọ ní ìlú Ìbàdàn ni àbáwa la ní. Ẹ bá mi máa ká lọ lórí ètò náà. Aago 9 àbọ̀ òun ló lù. Mo kí ìyá alálùbáríkà tó bí mi, mo kí àwọn ọmọ mi, mo kí àwọn ìyàwó, mo kí mọ̀lẹ́bí, mo wá kí gbogbo òòṣà tó ń bẹ nílẹ̀ Yorùbá, àmọ́ mo kí tó ń bẹ nílùú Ìjẹ̀bú Òde tẹ́ ẹ̀ fi wá sílẹ̀. Ẹ dúró ti èmi ọmọ yín Koiki Media. Mo kẹ́yin Kristẹni, mo kẹ́yin Mùsùlùmí. Ìjẹ̀sìn kan mo gbé dání, ìjà bí ìran Yorùbá bá ṣe máa ní àṣeyọrí lọ́jọ́ iwájú. Koiki Media, we're bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Àwọn sẹ́lẹ̀rẹ̀ àgbà yìí dá, àwọn lọ́la ṣáàtì èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her, but we dey move closer before dem go sabi. I said they never know wetin we carry for body, but we dey move closer before dem go sabi. Ọ̀kìn lọ lọ́jà ẹyẹ, ìlẹ̀hún ló ló lajú. Ẹyẹ tó dùn ní kodò bí àdán, ọgbẹ́jẹ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Kájùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga. Òdúdú àkóbá lè gbé wá. Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Ká wọlé bá ògo ilé wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ìyàwó Odùduwà ni wá. Koiki Media, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó gbójú owó tí wà mọ́ ní. Kásá. Ẹni polówó ọjà wọn kájé gbúgbà yín jẹ. Ètò tó gbójú owó mọ́ ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Owó tí wà mọ́ ní. News and sports, ẹ máa rí gbọ́. Ètò tó gbójú owó. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ jẹ bẹ́ẹ̀ rẹ ni, ṣéyìn lọ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé mádé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ gájòjì ò gbọ́dọ̀ wọ, àjòjì tó bá wọ bẹ́ẹ̀ á tẹ̀lé ọ̀ra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media, ṣàwa ni bàbá. Koiki Media, àwọn ni bàbá. Koiki Media, àwọn ni bàbá. Àdáńtọ́ àtúnpèrè gidi. Koiki Media, àwọn ni bàbá. Àwa là ń gbé tó lárugẹ, jẹ́ ká jọgbọ́ o. Koiki Media, àwọn ni bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media, àwọn ni bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koiki Media, àwọn ni bàbá. Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá yọ. Koiki Media, àwọn ni bàbá. We bring you one closer to your doorstep. Koiki Media, àwọn ni bàbá.
Akẹ́kẹ́ tó fẹ́ odò kan jòkó lára ni. Ìbílẹ̀ àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Ìbílẹ̀ àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Ìbílẹ̀ àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà ni wá. Ìbílẹ̀ àwọn ní bàbá. Òtútù alágbèdá ní òtítọ́ lágbèdá ní. Ìbílẹ̀ àwọn ní bàbá. Àbísọ̀dálẹ̀ àbísọ̀dí kẹta. Ìbílẹ̀ àwọn ní bàbá. Àdúrótán àtúnpèrègèdè. Ìbílẹ̀ àwọn ní bàbá. Koiki Media we bring you one closer to your doorstep. Àwọn ní bàbá. Koiki Media is around to give us latest. Is around to give us latest. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ̀kọ́ ètò tó kojú gbogbo. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ̀kọ́ ètò tó kojú gbogbo. Koiki Media is around to give us. Ọjọ́ òní ọjọ́ tó lápẹ̀rẹ̀ gidi gan-an ni fún gbogbo ọmọ Yorùbá dàda. Orí ni ọmọ Adéyẹmọ ọba ti kú ọ̀tá ìbáyọ̀ wọn ní alákọ̀ọ́rí ọmọ ti lọ wò èyí tí wọ́n rò yí ẹ̀ olúwo ọba ńlọ kúkú ṣe. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ́bẹ̀ lọ wà ọ̀gá máa dúpẹ́ Olódùmarè ọba òkúri. Tó o bá ti dàbí wèrè pọ́jọ́ òní ó tó pé ń tọ́ kí lọ wá láàrin àwọn ọmọ adarí wọn gan. Tàbí tó o bá ti dàbí bí ọmọ láàrin ìfẹ́ kí lọ máa ṣẹ̀dá òkè ìrọ̀. Ọjọ́ máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyànmọ́ ọba tó fi ọ́ dára tó dùn. Ọmọ Adéyẹmọ o ìwọ náà fọ́ Olódùmarè ọba ní kí ọlárugẹ. Ẹ̀sẹ̀ mo dúpẹ́ o. Sunday o. Ẹ̀sẹ̀ mo dúpẹ́. Máa gbọ́ o ti gbogbo olùgbọ́n máa dé yàmá o dé wọn mọ́lẹ̀ pátápátá wọn ò lè mí mọ́ o ti kó wọn láyà jẹ́ kó lè sókè wọ́n ṣẹ̀rù bà wọ́n ọjà wọn láyà wọn ò lè mí fín mọ́ o ti fi òkúdú lápọ̀ ìgbà ọ̀rọ̀ ní ègé dànù. Ọmọ Adéyẹmọ ọmọ ọmọ bá tiẹ̀ ọmọ ọkọ lóògùn ọmọ àlè ìwọ náà bí bàbá dojú dé àṣìbù bí ọba ṣe sí ẹjẹ afọ kí ni bẹ nínú ọ̀gán ọmọ Adéyẹmọ ti dún mọ̀wúrú bí ọ̀pani kọ́ pani bí ọba ní pani kó yé dún mọ̀wúrú mọ́ o. Sunday ọmọ Adéyẹmọ o ti di bí àlọ́ yìí yé ẹjẹ́ ọmọdéwọ́n ń wéwé kókò tó bá lè bí ọmọ bẹ́ẹ̀ tó bá fẹ́ fọ̀yà kọ́ máa fọ̀yà gbèrègbèrè sàǹgbọ́ọ̀rọ̀ máa fọ́ọ̀kù ẹni ẹ bá wọ pé ọmọ Adéyẹmọ ti di bí àlọ́ yìí káàkiri ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá yé orí ìlà pé ọmọ Yorùbá àtàtà ọmọ ọkọ̀ níyàn ó ṣe bẹ́ẹ̀ ni ọmọ ọkọ̀ ṣe ìwọ ọlọ́pàá gàmbàrí nípa ìsìn Sunday ọmọ Adéyẹmọ ọ̀pá gàmbàrí nípa ìsìn ọ̀pá gàmbàrí nípa ìsìn Sunday Ìgbòho ṣá pẹ̀lú àwọn bàbá rẹ lọ òròlú ọmọ fẹlá mo lẹ́nilé mo sùn lẹ́ẹ̀kan ọmọ àjàtẹ̀ yẹn lìyẹn kí àwọn bàbá rẹ mo dẹ́lu mo dáa ní òde ó wá di méjì bá rẹ ta àlọ́ mo di méjì bá rẹ ti àgàdà yín ó di méjì bá rẹ gbẹ̀ndínlógún ó kan ilà àárọ̀ bẹ́ẹ̀ ní kókó ilé ìwọ sàgàdà nínú bí àwọn rẹ ọmọ gbọ́dọ̀ ọlọ́kọ̀ iná ń sọ àkọ́nisọ́ ọlọ́kọ̀ iná sì gbà lẹ́kẹ̀ ọmọ Adéyẹmọ yé Sunday Ìgbòho sàmà fún ogun ní náni lógun ogun ló ní ilé àárọ̀ ogun ni wọ́n fi jagun yé gbẹ́wọ́n jẹ́ bóògùn ọ̀yẹ́ ẹjẹ́ ànínà wa lóògùn ọ̀nà Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà ló ní ilẹ̀ Yorùbá ó mìíràn dandan ní ìgbà wá gbọ́ o. àṣẹ ìlànà Olódùmarè ni ọmọ ọ̀lù ọmọ Adéyẹmọ o dákun mọ́rin àwọn oníṣẹ́ ẹbí ẹ̀tọ́ kálukú mọ̀ fi dùn wọ́n orí kálukú ló gbé ọdẹ́kọ̀ tó dùn. wọ́n á gbọ́ o gbogbo ọmọ Yorùbá ṣàtà ń tẹ́wá lóye ẹja fọwọ́pọ̀ ká gbé ẹni tó wá fi ṣẹ́ ká gbé lárugẹ gidi ni ẹ̀mí jù wọ́n wọn ò dùn ẹjọ́ òrodò lọ sí ibà méjì kọ́ o ẹni tó wá fi ṣẹ́rán wọ́n yàtọ̀ sí ẹni tó fi ra wọn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho tiwa akọni tiwa akọni jagunjagun ọkùnrin tààrà gbọdọ̀kẹ́lẹ́ ọmọ Adéyẹmọ wọn a máa gbọ́n fẹ́ sàgbà kan fún wọn ni ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ ara wọn síra wọn ẹsẹ̀ ìfọ́nìkà tó máa síra rẹ̀ dípò dànù ìmọ̀jọ́ ayọ́yẹ gbọ̀ ní kó lọ́wọ́ ọ̀run gbá kékeré tó
kékeré ìdáhọ́ iná máa gbẹ̀yìn agbẹ̀dẹ kò sí pàtàkì òní gbúrú òdòkó tẹ̀ máa gbọ́ àwọn bàbá rẹ tó ti wà níbùgbé ìdájọ́ wọn máa fọwọ́ tì ọ́ gẹ́gẹ́ ni àwọn alágbára jagun tí wọ́n lé jagun ṣáájú ilẹ̀ Yorùbá wọ́n máa fi ọ́ tì ọ́ gẹ́gẹ́ ni Oòduà Ọlọ́fin Ọbàtálá Báṣọ̀run Àjàká Àjàngẹ̀tìrẹ̀lẹ̀ ẹ̀fọ́fọ̀fẹ́rí lánáfọ́fúnlá òun náà lẹ́rú ògèdè ìgbé ẹgbẹ́ gbúrú olè jẹ́sà Ṣàngó máa gbọ́ sẹ́kọ̀ọ́ ọmọdé yẹn mọ́ ń bọ́ sẹ́kọ̀ọ́ tí mọ́ọ̀gùn làyà wáyé náà ọmọdé yẹn mọ́ Ìgbòho Ṣàǹpolò ti dípò tiẹ̀ ṣe ọ̀gbárùgbọ́ alárúgbó lọ́nùgbò lọ́rẹ̀ ìjọ òkun làyà ọ̀sẹ̀ pọ̀ yẹn rìn kẹ́ni ẹ̀ máa ń dè bàbá rẹ lọ òun kàtàrí gbàgbà kẹ́ni ẹ̀ máa ń dè bàbá rẹ lọ alárúgbó parúmọ́ Sunday ọmọdé yẹn mọ́ ní oṣù òrùkù ní gbangba Sunday ọmọdé yẹn mọ́ ìwọ́ ti dìbò bọ́ọ̀lù ìwọ́ ti wà lókè ẹ̀ ní ẹ̀ bá ní ọjà kọ́kọ́ máa kú ni máa gbọ́ o tó orí má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́ orí ní gbogbo fùrùfùrù labalábá tí wọ́n ń dìbò lẹ́nu Sunday ọmọdé yẹn mọ́ Ìgbòho sà orí bí wọ́n ti ń wo sọ àkísà máa gbọ́ o yẹ gbogbo ọmọ Yorùbá àtàtà tó bá lóye àkọ́dá ayé ọgbọ́n ọmọdé yẹn mọ́ ní ẹja fọwọ́ tì yìí débi tó lápẹ̀rẹ̀ ẹja kọ tẹ́lẹ̀ èmi tún ẹ̀wọ̀ òdùnmí kò lè gbé wa débi kankan fa àkọ́dá ayé ọgbọ́n ẹja kọ́kọ́ ká bí ẹni tó wọ́n fi sẹ́yìn lárugẹ ni ẹ máa gbọ́ oyin bó yẹn ṣe wọ́n máa fara oyin ní igi igbó sórí pọ̀ wọ́n dìgbẹ́ ẹ̀rí ni àwọn àgbàlagbà wọ́n ní bí orí bá dúró tán inú téèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ gan ni Sunday ọmọdé yẹn mọ́ yé máa bá ọjọ́ òní ọjọ́ burúkú tó lápẹ̀rẹ̀ ni ṣùgbọ́n o àwọn tí wọ́n ṣerú fún ẹ̀ wọn ò lè mú jẹ́ ẹ̀ má ṣe pé ṣùgbọ́n nu rẹ̀ gbogbo nǹkan ọba tó ń pátápátá àbọ̀ ìmọ́lẹ̀ thank you àrò ọ̀rọ̀ mọ́ gbogbo nǹkan ọba tí ó gbọ́ àrò ọ̀rọ̀ mọ́ àwọn tó mú kọ́jọ́ òní wáyé má ṣe pé o ṣùgbọ́n má jẹnu rẹ̀ ó gbófo gbogbo nǹkan ọba pátápátá àrò ní ọmọ ọ̀rọ̀ mọ́ orí lóhùn tó lẹ̀ wọ́n máa fèyí ṣèlọ́lé wa kì í ṣe é mà wọ́n lè bí lẹ́rìí wípé ìdálọ́pọ̀ ni ìwòtọ́ lápẹ̀rẹ̀ lágbájá ni tàmẹ̀dọ́ ni ìmọ̀lẹ́ akéwìrì ọmọ wọn lọ́gbọ̀mọ̀ṣọ́ àkílété mo bọ́lúwa mi dúpẹ́ mo bẹ̀rù àgbà. mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa mo kí ẹ̀yin ìyá wa tí ẹ ti ń darapọ̀ mọ́ wa lọ́tún lósì mo kí ẹ̀yin bàbá wa mo kí ọmọdé mo kí àgbàlagbà mo kí gbogbo ohun tó ń bẹ ní ilẹ̀ Yorùbá tó ń mí àti gbogbo àwọn alágbára wọn jagun tí wọ́n ti rìnrìn àjò mo kí gbogbo àwọn ọba tó sì ń bẹ àwọ̀ ò ní gbà kí àwọn AREWA olórí burúkú àwọn Hausana community tó ń bẹ nílẹ̀ Yorùbá kó máa disrespect àwọn ọba wa tábà tẹ̀ ń sọ pé àwọn ọba wa ò tí ì ṣe ń ta fẹ́ àwọn ọmọ wọn gbọ́dọ̀ wá jókòó káwẹ́rẹ́wà máa tutọ́ sí Olúbàdàn wọ́n ti tutọ́ sí Olúbàdàn lójú báyìí ara ìdí tí olóyè Ìgbòho Dr. Sunday tó ṣe ń kígbe àní bá wọn gbé lọ́jọ́ iwájú ìlú ìta ń gbé àwọn tájọ́ ń gbé a lè disagree pẹ̀lú ra wa but we live in a community nínú ọgbà mi tí mò ń gbé yìí tá bá ní ká ka iye building tó wà níbẹ̀ á lé ní 20 ẹ̀yin tẹ́ bá ń wo nǹkan lọ́hùn ẹ máa rí big building kan níbẹ̀ yẹn láàárín àwọn building yẹn we have Christian, we have Muslim, we have atheist, we have Hindu, and we all live side to side. Mo wá kí gbogbo àwọn tó ń ṣọjọ́ bí ní the month of November. Ẹ jẹ́ à play àwọn ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Mo ò bá olórí burúkú tó ní ṣàǹfààní ọmọ Yorùbá sọ̀rọ̀. Ọmọ Yorùbá gidi ni mo fẹ́ bá sọ̀rọ̀ nítorí pé tá bá ní a fẹ́ Yorùbá nation. Tá bá sọ pé Yorùbá nation la fẹ́ lára ìdí tá ṣe ń fẹ́ ni. Ǹjẹ́ yín mọ̀ pé olórí burúkú tó kú síbi táṣọ ẹ̀ wà ó ti kú lóòótọ́ ìyẹn Abacha ṣe mọ̀ pé òun ló dá gbogbo problem yìí sílẹ̀ màá ṣàlàyé fún yín. Sani Abacha ti kú wọ́n sì tún return owó ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí. He has died àmọ́ wọ́n sì ń return owó Sani Abacha ṣe ń bá yín sọ̀rọ̀ $150 million ní France náà máa dá padà fún olórí tó wà níbẹ̀ tí a mọ̀ sí President Bola Tinubu. Mo kí gbogbo ilé nǹkan sí i ẹni tó ò báyìí tí ìbá wa pín a jẹ́ pé bóyá ní tá à ń ṣe ní ìbá kò tẹ́yìn lọ́rùn bóyá ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ okó àtòbò ìyẹn lẹ́yìn fẹ́ torí tó bá yẹ pọ̀rọ̀ okó àtòbò ni mò ń sọ nísìn gbogbo bí wàá máa dàrú èmi ò dẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ tèmi gbé dání self-determination the right of the Yoruba people to exit and dismantle that contraction. Mo kí ẹ Káyọ̀dé Mọ̀lá, I'm going to try and read your article that came out yesterday. Very, very touching, very, very powerful. But for now,
ẹ jẹ́ ká play anthem wa àti rìn díẹ̀ 20 minutes ẹ má bínú sí wa anthem yẹn kò gbọ́dọ̀ máa pẹ́ but àkọ́kọ́ gbọ́dọ̀ ṣe tó ń pè ní presentation tó bá fẹ́ràn tá à ń ṣe a gbọ́dọ̀ máa sọ fún yín pé kẹ́ bá wa pín ẹ like but wọ́n ní Koiki má máa sọ bẹ́ẹ̀ nítorí padà bí wàtẹ́ pé òun disrespect àwọn viewers ẹni that is your responsibility tèmi ni pé kémi jáde nínú òtútù nínú ọ̀rùn ní gbogbo ìgbà láti máa kéde gbogbo ọmọ Yorùbá pé àwọn Arewa community olórí burúkú Haúsá náà ní ìlú Ìbàdàn wọ́n sọ fún Olúbàdàn pé bàbá wọ́n gba ìtí ẹ̀ èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ a máa ṣàlàyé fún yín ẹ já lọ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí náà. tó bá tí mọ̀ tó dẹ̀ ń gbọ́ àwọn orin yípọ̀ rọ́ọ̀kì orin kíbọ̀ rọ́ọ̀kì ó dẹ̀ mọ̀ anthem Yorùbá nation lórí á jẹ́ pé ó tí mọ̀ tó gbé dání nìyẹn tó bá ní ìlú yìí pé kó tó gba British passport ó máa kọ́kọ́ lọ ṣe tó ń pè ní life in UK tó bá wá ṣe life in UK yẹn ó gbọ́dọ̀ pàṣẹ that means pé ó fẹ́ jẹ́ kí wọ́n fún ẹ ní nationalization ìlú yìí responsibility gbogbo wa ni láti túbọ̀ máa wá bá ṣe máa mọ ìmọ̀ nípa orin Yorùbá anthem tó o bá mọ̀ ẹ wá bẹ ṣe máa mọ̀ ẹ máa ha sórí ni ẹ ní because ẹni mo rí èèyàn kan tó ń jubilate wọ́n ṣe fún ní Canadian passport mo rí lórí Facebook bẹ́ẹ̀ ló ń jubilate àwa náà bá dá dúró tán ta ní full autonomy ilẹ̀ Yorùbá lọ́wọ́ we will have a passport tó ń pè ní tìran Yorùbá tó máa difficult fún anybody around the world to be able to collect it o kò lè gba British passport anyhow nílùú yìí British passport is not something that they got bí a nígbà kan tẹ́lẹ̀ o àwọn sister tèmi ó jẹ́ àǹfààní ẹ̀ last born wa ibà lọ bí sí kó tó di pé Margaret Thatcher change òfin yẹn in the 80s so when you were born in the country called United Kingdom ní 1980 you become a full British citizen but kò rí bẹ́ẹ̀ mọ́ lẹ́nìí ìyẹn ló ṣe ń jẹ́ kíró àwa máa bínú ní gbogbo gbà pé ilẹ̀ Yorùbá náà tá à ń fight fún a fẹ́ jẹ́ kó jẹ́ pé ibẹ̀ ni development máa wá tí a máa ní strong economy tá a máa ní gbogbo nǹkan tiwa even to get our resident permit ó máa làágùn báyìí ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó wà ní United Arab Emirates wọ́n rí ní ìwé fún wọn nítorí pé wọ́n expect wọn pé kó wà níbẹ̀ tó bá dẹ̀ wà níbẹ̀ ó gbọ́dọ̀ ní reason but reason tí wọ́n ṣe fáwọn níwèé ni pé Nàìjíríà olórí burúkú yẹn tí àwọn olòṣì olórí burúkú Fúlàní àti Haúsá tó ti fi kó bá wa òun ni ó ṣe ń jẹ́ pé àárí ọ̀nà lọ ní gbogbo ìlú tá a bá wà kò ń ṣe pé àní other ethnic group bíi Yorùbá náà àtàwọn Ìgbò àtàwọn ẹ̀yà tó kù tó ń ṣe oríṣiríṣi jàǹbá níta àmọ́ àwọn olórí burúkú Fúlàní wọ́n ti fi tiwọn wọ́n ti fi kó bá gbogbo ọmọ Yorùbá tó ń bẹ níta àwọn ló ń ṣe terrorist and that is why o lè move owó tó pọ̀ between certain countries tó bá ti mọ̀ pé Nàìjíríà nìyẹn wọ́n máa kọ́kọ́ há owó yẹn wọ́n máa dì í mú tó bá fẹ́ move owó nísìn tó jẹ́ large amount of money tó bá ti rí traces pé it is a Nigerian wọ́n á kọ́kọ́ freeze owó yẹn it's not done like that with a British businessman so ẹ̀yin tẹ́ wà nílé ẹ̀ mọ impact tí olórí burúkú country ní Nàìjíríà tó ń ṣe fún wa táwọn Fúlàní ti dá sílẹ̀
mo kí gbogbo ẹ̀yin bàbá wa nínú Olúwa, mo kí ẹ̀yin ìyá wa nínú Olúwa. Àwọn kan ní Koiki, stop linking us with àwọn Biafra. Mo ní bomb bastard ní ìlú tèmi ń gbé yìí, kò sí ẹ̀yà tó sí nílùú yìí. When we have a Yoruba country, Biafra máa ṣe tiẹ̀, Yorùbá máa ṣe tiẹ̀ ni. But right now, ìlú méjì sọ pé òun fẹ́ lọ because we are a country. Olórí burúkú British Empire, àwọn ló dá problem yìí sílẹ̀ tí wọ́n fi kó wa lé àwọn bomb bastard Fúlàní lọ́wọ́. So when some of you are saying, too lenient, close the mouth of Biafra, it is because Biafra no fight for self-determination. Tí Biafra bá wá sọ pé àwọn fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, we will fight and kill them. Láti gbalẹ̀ yẹn padà nítorí pé in tó ń ṣẹlẹ̀ ní Israel lẹ́ni àti Palestine lórí ọ̀rọ̀ ilẹ̀ ló ṣe ń para wọn, in tó ń ṣẹlẹ̀ ní Ukraine àti Russia lórí ọ̀rọ̀ ilẹ̀ ni, and they are killing themselves. But ìyàn méjì náà fẹ́ lọ, ẹ jẹ́ ká dìyẹn mú ká tẹ̀ jẹ́ ká jọ kúrò nínú olórí burúkú country tẹ́ ń pè Nàìjíríà. Ẹ wá ń sọ pé àwọn Biafra yẹn wọ́n ń disturb ẹni gbogbo utterances in Nnamdi Kanu nísìn àti èyí tí Arewa tó sọ èmi máa try láti máa fi ọ̀rọ̀ nítorí pé ọmọ Yorùbá ni mí, máa fi ọ̀rọ̀ yẹn máa reduce content díẹ̀ torí pé àwọn tá à ń pè ní olórí burúkú àwọn Fúlàní tẹ́ bá mọ̀ tán ṣe fún àwọn ọmọ Yorùbá ní tún máa sọ pé àwọn Biafra tó fẹ́ lọ ká wá disturb wọn nítorí pé à ń sọ̀rọ̀ wọn, à ń promote wọn. Ṣé Fúlàní ni kí n máa promote? Ṣé Fúlàní tó ti fẹ́ gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ nísìnyí ká máa promote? Two most indigenous people wọ́n náà wọ́n fẹ́ kúrò nínú Nàìjíríà, wọ́n náà wọ́n ṣe mọ́. Wọ́n ní tí British kó kalẹ̀ ní 1914 ó ti dá bloodshed sílẹ̀, ó ti dá hatred sílẹ̀. Let those two fight it together and exit the contraction. Ẹ wá ní ó ti wà too close pẹ̀lú àwọn Biafra yẹn, ṣé ọmọ Igbo nìyẹn, bomb bastard ni bàbá tó bí àti ìyá tó bí ẹ. Nílùú tèmi ń gbé yìí, mò ń bá òyìnbó gbé, mò ń bá atheist gbé, mò ń bá ẹni tó believe nínú Ọlọ́run, mò ń bá ẹni tó ń jó Kùránì gbé, mò ń bá ẹni tó ń jó Bible gbé, mò ń bá Hindu gbé. Ẹ lọ bèrè ta ni prime minister wa nísìn, ṣé Muslim ni? You are a bomb bastard. Àwọn Fúlàní wá ń disrespect ọba ilẹ̀ Yorùbá, ọba pàṣẹ. Táwa bá tẹ̀ ń disagree pẹ̀lú àwọn bàbá wa, bàbá tiwa ni. Èmi rí ayé yìí kó tó kú. Àwọn nǹkan míì tí mo ti sọ sí bàbá, mo ní bàbá, ọmọ wa tó ń bínú nìyí. Ẹ̀yin ni bàbá wa. Mo ní àbí kí n record kí lè dá padà síta. Wọ́n ní kò necessary Koiki, ó yé wa. Ara àwọn nǹkan tí bàbá yẹn sọ, òun ló ṣe ìṣẹ̀lẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn. Mo ní ẹ̀yin ọmọ Yorùbá, Fúlàní máa gé orí yín, wọ́n á máa fi orí yín, wọ́n á máa fi mu kù mú nínú pálásì wọn. Nígbà tó lóye lọ sí Ìgàngàn tó lọ fún wọn ní ultimatum pé how can you have the audacity, ìwọ Sẹ́ríkì Ìgàngàn, báwo ló ṣe máa ní authority ní orí ilẹ̀ wa láti máa command? Ẹ̀yin olórí burúkú ọmọ àlè tẹ́ ní ṣàǹfààní ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ ẹ̀ mọ history ìran Yorùbá, ẹ̀ ń sọ fún pé ta ni olóyè tó máa decide tó fẹ́ dá problem sílẹ̀. Olúbàdàn ló ti gbá létí báyìí nísìn, kí lẹ máa ṣe sẹ́yìn ọmọ àlè? Olú Ìbàdàn ni wọ́n ti gbá létí báyìí, wọ́n ti gbá bàbá yẹn létí gbá, wọ́n ti gbá mọ́. Kódà tó bá possible gan, wọ́n fẹ́ jó pálásì Olú Ìbàdàn. I expect Ṣèyí Mákindé kó fi extra security fún bàbá wa Olú Ìbàdàn. Nǹkan kan gbọ́dọ̀ ṣe bàbá yẹn, bí kan bá ṣe bàbá yẹn pẹ́rẹ́, àwọn ọmọ Yorùbá ò ní gbà. We might disagree with our royal fathers, àwọn bàbá tiwa ni, but ní àlá ọ̀kọ́ lórí burúkú ọmọ àlè láti ìran kan. And this is why mo máa ń sọ fún àwọn ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká wà careful. Àwọn ọmọ Igbo náà ní lọ́wọ́, àwa náà ní lọ́wọ́, gbogbo wa la dì mẹ́rù. But for now, ẹ̀yà méjì ló fẹ́ lọ. Ẹ jẹ́ kẹ́yà méjèèjì yẹn ká jọ fọ́ Nàìjíríà, ká dismantle Nàìjíríà bó ṣe dismantle Yugoslavia. But ẹ̀yin ọmọ àlè ẹ̀ ń sọ pé no, Biafra ò fẹ́ lọ, ní jẹ́ kó lọ. Ẹ dẹ̀ marginalize wọn nínú Nàìjíríà, kò lè possible. Ìkànlẹ̀ máa múnú méjèèjì. Is either we allow Biafra to go, káwa tí àwọn Fúlàní kájọ máa gbé kó máa gbá wọn bá wa létí. Bí àyẹn lẹ fẹ́, ìkànnú ẹ̀ lẹ máa mú. Mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá mi Olóyè Ìgbòho, akọni ọmọ Yorùbá tó ń fohùn síta tí ohùn yẹn dẹ̀ gbọ́dọ̀ rinlẹ̀. And mo sọ níjẹta, ṣe program lánàá, day of flower lánàá, mo ní Ìgbòho àwa máa tẹ̀lé, ibi tó bá ń lọ báyìí ni Koiki máa tẹ̀lé, because òun gangan ni real don, òun gangan ni ẹni tó ń fohùn sílẹ̀.
Fúlàní ó ti gbá etí Olúbàdàn tẹ́ ẹ̀ báyìí tí gbọ́, kódà wọ́n náà wọ́n máa jó pálásẹ̀. Mo wá ń sọ fún Ṣèyí Mákindé, bí eṣinṣin tó bá kọlu pálásì Olúbàdàn, àwọn ọmọ Yorùbá ò ní gbà o. Ẹ sọ fún Ṣèyí Mákindé gbogbo security tó bá wà necessary, because ẹ máa sọ pé Koiki shut up. Mo kí gbogbo lélẹ̀ nǹkan sí, mo ní lè máa dárúkọ, bọ̀ mo kí ìyá tó bí mi lọ́mọ, mo dẹ̀ kí bàbá mi, ó ti kú àmọ́ ó ní ọmọ mi máa báṣẹ́ lọ, ó ní tó bá ti ń gbé ọwọ́ wá báyìí ìwọ ṣáà máa pinran fẹ́mi, máa ṣe gbogbo sàárà tó bá jẹ́ kó ṣe fún òkú ọ̀run, ayé kankan ní mú ẹ, tẹ bá ń sáré pẹ́ fẹ́ mú mi ẹ máa mú ọ̀la ni, wọ́n kì í mú atẹ́gùn bọ́n bàṣà nìyí. Èmi jáde mò ń sọ pé ìran Yorùbá yà ń jẹ wọ́n, kò ń ṣe pé yà ń jẹ mi. Èmi wà òkè níbi tí mo wà yìí, kódà tí mo ò bá ṣiṣẹ́ for the next 1 year nílùú yìí màá máa gba òkè, because ìyá tó bí mi ti ṣe iná fi ṣẹ́ láti máa fi fọ́ǹdì mi, ìyàwó tí mo ní ó ń ṣiṣẹ́ láti máa fọ́ǹdì mi, but ẹ̀yin tẹ́ wà nílé Fúlàní máa gé orí yín, á máa fi mu kùn mú nínú pálásẹ̀, èyí tó fẹ́ ṣẹlẹ̀ nìbàdàn nìyẹn, and we will not accept it. Olóyè fún wọn ní ultimatum ní Ìgàngán, àwọn ọmọ Yorùbá jáde wọ́n ń question olóyè. Èmi wá sọ fún olóyè pé èmi náà fẹ́ tó dé tán, tó bá jẹ́ pé kájọ lọ sí Ìgàngán ni in tó bá máa ṣẹlẹ̀ níbẹ̀ ni kó jọ ṣẹlẹ̀. Mo dé Nàìjíríà ní 2021 January, mo wá lọ bá olóyè. Àwọn kan wá tún pè láti Amẹ́ríkà, wọ́n ní olóyè gbọ́dọ̀ lọ o, olóyè má lọ o, má dọ̀gún lẹ̀ o. Ẹ̀yin bọ́n bastard, ẹni olóyè fi dẹ́gun sílẹ̀. Àwọn Fúlàní tí ń kógun bọ̀ nílùú Ìbàdàn báyìí bí ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n ti ń kó ogun tí ń bọ̀, ẹ̀yin ọmọ àlè. Ẹ jẹ́ lọ dira dáadáa, torí pé wàá pa ṣé gèsì yín lára. Mo ní tí Tinubu bá máa fi ṣe tán, the power tó máa wà lọ́wọ́ wọn ẹ̀ ní rírú ẹ̀ rí. Ǹjẹ́ mọ̀ pé ìjà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ìbàdàn tí ọba Olúbàdàn kábíyèsí, mo tún ṣí fìlà fún ilé nǹkan sí, tí wọ́n sọ fún àwọn Arẹwà pé a lè gbọ́n tẹ́ ń ṣe. Arẹwà ní kí ọba ṣe kí ni kó toss off. Wọ́n ní kí ọba Olúbàdàn kó ṣe kí ni kó F word. That is the message they are sending to Olubadan ní Nigeria of Southwest Nigeria. Ó jẹ́ kí wọ́n lọ gé orí Fúlàní yẹn kó lọ gbé wá sí palace, but ẹ ní ṣe yẹn. Tó bá jẹ́ pé Ìgbòho ló ń sọ̀rọ̀ ẹ máa bí. Arẹwà wá ń rán àrokò, wọ́n rán padà sí Olúbàdàn pé who the hell are you to determine what happened in our community? Ní territory wa ṣe rí pé lórí burúkú làwọn British, ṣe rí ní tí British dá sílẹ̀, ṣe rí problem tí British dá sílẹ̀ sí wa lọ́rùn nísìn, ṣe rí reason tá a ṣe ń kégbe lójoojúmọ́ tẹ̀yìn olórí burúkú tẹ̀ ní ṣàǹfààní tẹ̀ ń sọ fún mi pé kí n shut up, kò ní dá fún gbogbo yín pátápátá yìí tẹ́ bá ní kí n shut up, because you can see the problem now. Mo ní kí n sọ fún yín pé after 8 years tí Tinubu ò bá pín Nàìjíríà ẹ lọ máa múra ogun, because wá pa ṣé gèsì gbogbo wa lára. Ẹ jẹ́ kọ́kọ́ gbé yín padà lọ sí 2021. This happened in June, just after tá a fi ń padà bọ̀ ní a very beautiful outing tá a mọ̀ sí Èkìtì rally. This took place somewhere again in Oyo State. Ẹ jẹ́ àgbọn tó ṣẹlẹ̀ nígbà yẹn. Gbogbo ẹlẹ́sẹ̀ ti rí lọ́wọ́lọ́wọ́ bá ni mo ṣe fídíò yìí ní Sunday. Gbogbo iṣẹ́ tí Fúlàní pa bàbá sọ ẹ̀ràn wa kọ́ni lọ́wọ́, ẹ̀ràn wọn èèyàn lọ́wọ́. Ogun bọ̀ ẹ wòran sógun ò ti dé, sógun ò ti dé. Òkú tó wà lẹ́gbẹ̀ẹ́ báyìí sọ̀rọ̀ sí more than 15. Lógún ní àbí ogun òde iṣẹ́ Fúlàní lẹ́wọ̀n yìí o. Èyí Sunday lọ́wọ́lọ́wọ́ bá gbogbo ilé iṣẹ́ tí ń rí gbogbo akọ́nẹ́jọ ẹni dé. Wọ́n ti pọmọ Yorùbá tó bá ìbá ẹni dé ẹjọ́ torí Ọlọ́run má kí àìjẹ wá gbé. Gbogbo ẹ̀ bá ti wo fídíò bá ń pe Koiki ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. This is war ẹ ti rí ẹjọ́ torí Ọlọ́run fóònù mi tó ti fẹ́ kú, fóònù mi ti fẹ́ kú. Ẹ wo Ìgangan láwà, Ìgangan láwà. Ẹ jẹ́ ká ṣọ́jà Nàìjíríà. Ṣé ẹ tún dúró, ṣé ẹ ń dúró kó di pé wọ́n lọ jó palace Olúbàdàn? Ìyẹn là ń dúró dè. This was 6th of June 2021. Ẹ jẹ́ kí wọ́n sáré fún yín ní what the olórí burúkú are saying. Mo ń bọ̀, mo kí gbogbo alẹ́ nǹkan sí, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí arúgbó. Olúbàdàn àti àwọn Arẹwà gẹ́gẹ́ ti sọ kalẹ̀ ní ìsàlẹ̀ lọ́hùn. Wọ́n sọ fún Olúbàdàn pé tó o bá mẹ́nu dákẹ́ pẹ́rẹ́, àti ìwọ
àti institution ẹ àti gbogbo àwọn tó ń bẹ lábẹ́ pátá a máa pa gbogbo yín dànù a máa take him out. That is the àròkò tó fi ránṣẹ́ padà. Ó ń súnmọ́ bọ̀ díẹ̀díẹ̀ ni. Ṣé wàá mọ̀ pé the power was given to them by Abacha. Mo fẹ́ lọ mú átíkù yẹn wá mo ń bọ̀. Mo kí gbogbo lélẹ̀ kan sí. Ẹni tó bá ẹ̀ tí support wa rí kò tí pọ̀ jù kò ń pọ̀ ni torí pé iṣẹ́ mídíà iṣẹ́ tó ṣì ń lọ tó ń lọ ni. So continuation of support is needed. Mo ń bọ̀. Mo ní láti resend ẹ̀ láti bíbá ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí YouTube bíbá. Campaign Yorùbá Nation làwọn gbé dání. No retreat, no surrender. Nothing must happen to Olubadan. Ẹ sọ fún àwọn AREWA. Ẹ mọ̀ pé olóyè tí ràn mí síta èmi lèmi sì ń sọ̀rọ̀ on behalf of myself and ọmọ Yorùbá. Olóyè ò tí sọ̀rọ̀ mo sọ fún yín pé olóyè wà nínú ìgbàlẹ̀ tó jókòó tó wo tó ṣe ń lọ èmi àti bàbá mi sọ̀rọ̀ lálẹ́ àná. That is not for public consumption but ó kù díẹ̀ ni mo sọ fún gbogbo ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká lọ ka átíkù yẹn ká lè máa link ẹ̀ mọ́ in tó ṣẹlẹ̀ ní 2021 nígbà táwọn olórí burúkú yẹn tó wọlé wọ́n jó pálásì baálẹ̀ ẹ̀bẹ̀ yẹn wọ́n bà gbogbo nǹkan jẹ́ wọ́n rape àwọn èèyàn and bá ṣe ń sọ̀rọ̀ United Nations ò ṣe kankan European country ò ṣe kankan wọ́n dákẹ́ ṣé ó dìgbà tó bá pa wá tán gbogbo ẹni tó bá ń béèrè pé Koiki báwo la ṣe máa ràn ẹ́ lọ́wọ́ torí iṣẹ́ tó ń ṣe yìí ó gbọ́dọ̀ máa ní owó lọ́wọ́ má máa jáde kó sọ pé ò lówó lọ́wọ́ mo ní tẹ bá ń wo fídíò mi tẹ bá ń fún wa ní $1 £1 1,000 naira ó máa rìn débi tó yẹ kó rìn dé ẹ̀yin gbọ́ gbádùn mi ẹ má ẹ̀ka tún wọ 2024 because ọmọ Yorùbá kọ̀ọ̀kan gbọ́dọ̀ tún lọ náà fẹ́ dìbò ní 2027 we must start it now kò ń ṣe nígbà tó bá di gbà yẹn lẹ́ máa wá ní yẹn Koiki ṣègbọ́n náà níwọ̀n ní dìgbò mọ́ máa bú gbogbo yín ni ẹ̀yin tẹ̀ ń sọ bẹ́ẹ̀ kò ń ṣe èèyàn gidi tàbá dẹ̀ ń sọ̀rọ̀ tàjókòó tá à ń sọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá tó ti dá mọ̀ ẹ̀yin tẹ̀ ti já sí là ń bá sọ̀rọ̀ ṣé yóò ti já sí yẹn Fúlàní máa gé orí yín wá fi mu kù mú and tàbá ní kẹ́ support Koiki Media register confirm media ní UK èmi ò ń ṣe blogger kò sí nǹkan tó rán pẹ̀lú ẹ̀ àwọn tó ń vlog èmi proper media organization tèmi àti UK government tájọ mọ́jú ara wa báyìí ẹ ṣáà máa ń rí mi tí ń lọ sí number 10 Downing Street blogger ò lè lọ sí Downing Street tó o bá register lábẹ́ union as a National Union of Journalists kò rẹ́ ṣe National Union of Journalists in Nigeria mo kí gbogbo alẹ́ ẹ̀kọ́ sí now ẹ jẹ́ ká lọ kátìkù yẹn mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí mo kí gbogbo lé now let's read this article quickly ó wà nínú Punch ó yẹ ti wà nínú other media in Nigeria so má rò pé mi ni mo make it up. Crisis rocks Hausa community in Ibadan. Ṣé Hausa community? We have the studio number and I have another number tó parí pẹ̀lú 979. But ẹ má pè àtàbá wà lórí ètò. Ẹ lè email mi musakalam@gmail.com. Media need the fund tó pọ̀. Ẹ má jẹ́ kó dìgbà tó bá wá attack wa. Ẹ̀yin tẹ́ bá wà l'Amẹ́ríkà Koiki àmọ́ bá ṣe fẹ́ send owó sí ẹ. Mo ò ní cash app. But ẹ bá dá ọ̀nà àpọ́n ní wise máa ń gbowó gbogbo tó bá fi lè gba owó náà làwa náà máa set up because a ti ní problem pẹ̀lú cash app wa àti abandon ẹ̀ lè gbé l'Amẹ́ríkà so ní Zelle mo mọ̀ pé àwọn kan máa ń ní Zelle àwọn ò ní UK lèmi ń gbé but ó ní bẹ́ẹ̀ ṣe lè support wa ẹ̀yin tẹ́ ẹ̀ bá wá ní rárá pé mo ò ní rárá ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́ ẹ̀yin náà ti tó torí pé mo sọ fún yín pé èmi ni last man standing lórí ìrìn àjò yìí even if it's going to take years ká tó gbà mo ń bẹ Ọlọ́run pé kó má tó bẹ́ẹ̀ ni but we have nothing to do than to wait for Elédùmarè whether Jesus ló ń support ni Ànábì Muhammed sallallahu alaihi wasallam but one thing I know is that country rẹ́rẹ́ máa rún níjọ́ kan ó kù díẹ̀ ni ẹ jẹ́ ká kàn tó sọ and this was put together by Ademola Adegbeti. The leadership tussle mo fẹ́ kẹ́ farabalẹ̀ English ló fi sọ màá wá bí ṣe lè ṣàyàn gbé fún ẹ in my own little understanding of Yoruba. The leadership tussle between the Sarkin Sasa Haruna Maiyasin and the Sarkin Hausawa of Ibadan. That means pé àwọn méjì ń jà fún leadership nílùú Ìbàdàn ní ilẹ̀ Ìbàdàn ní ilẹ̀ Yorùbá within the Hausa community. Ní problem pẹ̀lú àwọn Hausa community
but a ní problem nísìnyí nítorí pé wọ́n ń rán àròkò padà sí ọba Olúbàdàn pé kọ́ba yẹn ṣe kí ni kó f word lẹ́nu tiwọn kò ń ṣe lẹ́nu tèmi torí gbà yẹn lẹ máa mú yẹn tèmi yẹn lẹ máa mú nísẹ̀yàn máa lè lẹ máa court lẹ máa sọ fún Olúbàdàn pé ọmọ yẹn máa wà nílùú London ló ti ń bá yín sọ̀rọ̀ jágbá èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ àwọn Fúlàní Arẹwà ló ń rán àròkò padà sí Olúbàdàn tó bá jẹ́ o ṣẹ̀ ń jí láàárọ̀ yìí o ò tí ì mọ̀ rárá á jẹ́ pé o ti ń gbọ́ báyìí nísìn wọ́n náwọn máa jó palace ọba tọ́ba gan bá ṣe gẹ́rẹ́gẹ́rẹ́ àwọn máa take it out wọ́n nítorí pé kí ni Abacha ló fáwọn ní certificate ibi táwọn ń lò yẹn Abacha kábíyèsí Elédùmarè ẹ jẹ́ ká máa kà lọ. Alhaji Ali Zunguru on Saturday took another dimension as Council of Arewa traditional rulers and the chiefs in the 17 southern states said Zunguru lacked moral and constitutional right to suspend the former from office. Wọ́n bára wọn jà láàrin ara wọn. Àwa náà ní Yorùbá community ní north. Ǹjẹ́ wọ́n lè go against the leadership of ibi tó bá wà ní north yẹn? Máa bèrè lọ́wọ́ rẹ̀. Let's continue. According to the Punch report, that Maiyasin was allegedly suspended at the end of the Hausawa community meeting headed by Zunguru ìyẹn níjọ́ Wednesday last week over insubordination. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bẹ́ẹ̀ dáadáa. Over insubordination, disrespect for the referred stool of Olubadan of Ibadan, an unlawful conferment of chieftaincy title on the people without the recourse to Sarkin Sasa of Ibadan. Ẹ jẹ́ n ṣàlàyé àárín yẹn fún yín kó lè bá yé yín. Mo kí gbogbo ẹ̀yin yá wa ẹ má bínú pé mo lè máa dárúkọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n ní ìkànnú àwọn tiwọn nílẹ̀ Yorùbá nìbàdàn ó disrespect Olúbàdàn tó bá ti disrespect ọba kí ló tún kù. Now nígbà tó disrespect ọba wọ́n suspended. Look nílùú iná tó bá ṣe àṣemáṣe even within the government especially on kódà ní normal ibiṣẹ́ concept àwa náà a ti ṣiṣẹ́ rí tó bá ti ṣiṣẹ́ tó bá ní àwọn kankan wà wọ́n lè fún ẹ ní suspension wà wá defend rẹ̀ wà wá sọ bí in tó ṣe yẹn ó right àbí ó wrong wọ́n wá suspend arákùnrin látara pé aago 10 ló ṣẹlù èní lọ́jọ́ 5 oṣù mọ́kànlá nínú ọdún 2023 London lèmi wà London ló ń pè bíbà ó ní wọ́n suspended but according to the council who spoke through Sarkin Samari of Shuwa Arab of Nigeria mo ní àti wọ one chance nínú ibi tó ń pè ní territorial ground ilẹ̀ Yorùbá yẹn àti wọ one chance ẹ jẹ́ ká máa bá ká lọ ẹ má bínú there's a lot of sun rail here so mo ń try láti ẹ jẹ́ n dúró báyìí. The council who spoke through the Sarkin Samari of Shuwa Arab of Nigeria Muhammed Uban Gari of Sasa Isa Nalado and the secretary Sarkin Sasa Shebon pronounce it dada Sarkin Sasa resident in Ibadan, Oyo State, wọ́n argue that Maiyasin was appointed by the late Olubadan of Ibadan, Ọba Oloyede Asanike in 1983 and was appointed as the chairman Council of Arewa traditional rulers and chiefs by the late Sani Abacha in 1994. Ṣé rí problem táwọn military dá sílẹ̀? Ṣé ń rí problem Abacha ti kú nísìn? Problem tí Abacha dá sílẹ̀ òun làwa ṣì ń dín. Problem tí the late Sani Abacha èyí tó dá sílẹ̀ kó tó kú òun làwa ṣì ń rán báyìí. I am now asking the Yoruba people, are we all going to continue like this? Or what do we do? Are we going to continue like this? We are now seeing what we called tussle. Yekoni, Abacha is dead. We have a new government and the law permits us to revisit and revote and abolish that Abacha Act. Sherry Eshegoni Yami Aduke Ilori Eshegoni for that comment. Moni Tinubu, we are not going to pray for him to die. Gbogbo ẹni tó bá ń pray pé kó kú, á jẹ́ pé ẹ tí ní understanding in tó fẹ́ ṣẹlẹ̀. Eshegoni, Ọlọ́run bá ń dúró tì í.
ó dáa kíyàn ní ìyàwó tó dáa. Ìyàwó mi dẹ̀ mọ̀ pé kọ́ọ̀pù Yorùbá nation ni máa ń lò. Tíyàwó mi bá ní mo ò lè ṣe Yorùbá nation àfi kí n máa bẹ̀ ẹ́ torí pé mo ti inconvenient family mi for 3 years. Inconvenient yẹn inú ìwé mi dẹ̀ ti máa kà yẹn kò ń ṣe nísìn, but mo dúpẹ́ pé family mi accept mi bẹ́ẹ̀. Àwọn ọmọ ṣì ń sùn, ìyẹn mo ṣe wá síta. Even though pé inú lélẹ̀ kí n ti ṣe, but èmi náà fẹ́ yá ọ̀run torí mo need energy yẹn. Ṣé rí Bọ́lá Tinubu, the current president, he has a lot of work to do. Wọ́n ready láti pa Tinubu bó ṣe wà yẹn, àwọn born bastard. Now that we are not going to be very honest with ourselves, tàbá jókòó síbẹ̀ tá a sọ pé bí Tinubu ṣe wà níbẹ̀ kò ní kankan tó lè ṣe. He has a lot he can do, but is he going to be genuine to be able to do it? Lára problem tó máa deal pẹ̀lú lélẹ̀. Wọ́n gbọ́dọ̀ revisit gbogbo ilẹ̀ Yorùbá, kò sí tó kàn mí pẹ̀lú ilẹ̀ Igbo àti Hausa. Ilẹ̀ Yorùbá ni mò ń sọ̀rọ̀ ẹ̀ nísìn. Wọ́n gbọ́dọ̀ revisit ẹ̀ and start checking. Wọ́n gbọ́dọ̀ set up a lot of committee lórí ilẹ̀ tó ń tà. Wọ́n gbọ́dọ̀ mọ àwọn olóńtalẹ̀ fún. Because ní ìlú yìí o máa ra lé ní ìwọ kọ́ ló nílẹ̀, ọba ìlú yìí ló nílẹ̀. Ẹ jẹ́ ká continue. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Màá tútù bẹ́ẹ̀ kà lẹ́ẹ̀kan sí. In táwọn arábìnrin sọ nísìn ni pé ìyẹn the council who spoke through Sarkin Samari of Shuwa Arab. Ẹ wo bó ṣe ń link ẹ̀. Ṣé a ti wá di Arab country? Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́tún lọ́sì. Mo kí Wàlátà olórí ẹbí wa nìyẹn ní London. Mo kí ẹ dáadáa. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbogbo ibi tí olúkálukú wà tí ọba Elédùmarè tí ní ká máa ṣayé. I don't have any problem with Hausa people. They are good loving people. Mo ní wọn lọ́rẹ̀ẹ́ níjọ́ ta lọ sí 1st of October. Ọmọ Hausa yẹn ó ti gbowó lọ́wọ́ governor wọn. Ó ní Koiki, you cannot say you don't know me anymore. Mo ní bẹ́ẹ̀ ni mo mú ẹ̀. Only please come and cover us now. You know be media. Money, but you don't collect money from Kano. You give me money. Only no. I don't collect my money. No problem. I'll give you a coverage. Then let me say this. I am a media, and you born bastard. I have the right to talk about anything. Even Biafra, no Biafra. Even whatever is happening around the world. So stop telling me, hey, Koiki, you are promoting Koiki. That name is Sarkin. Okay, ẹ ṣé gan ni ìyá mi Bólúwa ti fẹ́, ẹ ṣé gan ni. Tí bá ṣe mistake, ẹ máa bá mi ṣe àwọn àjàsà díẹ̀ sí gbogbo ẹ̀ náà kan ni máa lè kà, especially ẹ ṣé gan ni ìyá mi wọ́n ní yes, those lawmakers should seize this opportunity to address Yorubaland as quickly as possible. We don't have any problem with the Hausas. Ọ̀rẹ́ wo ìkan wá nígbà tó fẹ́ ṣe campaign, mo tẹ̀lé wọn káàkiri, bí ẹ lọ fún mi ní £50, mo tẹ̀lé owó burúkú lọ́dẹ̀ wa náà ní London. So we have some of them as friends. But what we are saying is that I want to live away from a country that wants to run Sharia. And I will not accept them taking over our territory. I live in this country for 25 years. I can't. So the question is, why should the northern Fulanis, especially the program, so, let's read that again quickly. The council, ìyẹn agbẹnusọ tí wọn náà, who spoke through Sarkin, ó dà pé wọ́n ní Sarkin ni S-A-K-I-N, but àwọn ilé kọ́ ní S-A-R-K-I-N, ìkan náà ní gbogbo ẹ̀, as long as tabata ti ń jẹ sèré. Samari of Shuwa, Arab of Nigeria, Muhammed, Olubadan of Sasa, ó dà pé Ṣàṣà nìyẹn, Isa Nalado, and the secretary of Sarkin Sasa Palace. I want any palace. Look, they have the right to set up in Yorubaland as it is right now because we are all in Nigeria. And if they are going to live in our territory, they must respect the real indigenous people. And that is why we are having conflict. But because we are in Nigeria today, it is very difficult to say, Emma, you cannot take anybody out. Even Tabagba Yoruba Nation, immigration will deal with so many of the problems that some of you are raising concern about, especially with the Igbos. Because concern among Yoruba, lórí Igbo ló pọ̀ sí, but àwọn Arewa, wọ́n ti ní kí ọba wa kó ṣe kíni, wọ́n náà máa ti nǹkan bọ ìdí ọba tó ò bá careful, àwọn máa lé kúrò ní palace, àwọn dẹ̀ máa pa. The question is, ṣé ká wá fold hands wa? Ká wá sọ pé torí àwọn ọba wa ò dá sí Yoruba Nation, and then so what? No, we will not allow that.
Seyi Makinde, I expect now to give extra security to Olubadan because his life is now under threat. His life is under threat, and they must protect every other part of Yoruba land as well. Mo play video kan fún yín lẹ́ẹ̀kan, that was 2021. Everywhere was burnt down by this bomb bastard terrorist called Fulani. Let's continue. Mo try láti kàbẹ̀ yẹn, ẹ má bínú pé mo kà padà because mo fẹ́ jẹ́ kó yé wa dáadáa pé there is now a crisis. In tó pé headline yẹn nìyẹn. Crisis is rocking. Tó bá dẹ̀ ní crisis, they can kill and they can destroy. These are animals, not literally all the Hausas living with us. But majority of them now, what they accept are Fulani, láàrin wọn. So we don't even know the difference between Hausa anymore. But there is also difference between Hausa and Fulani. Fulani are confirmed terrorists. And lọ́gbọ́n nǹkan tí America sọ, ẹ̀yin tẹ́ ń lọlé fún Christmas, I am not here to distract, to tell you not to go. Please take your security important. Ẹ lọ gbọ́ nǹkan tí America sọ, America ni there is likely to be a bomb attack in an hotel. Wọ́n ọ̀dẹ̀ sọ jù bẹ́ẹ̀ lọ, ẹ lọ wò lórí social media. Because tẹ́mi bá sọ̀rọ̀ ẹ ní believe tí mò ń sọ because ẹ ti take me serious. Mo lè feel cold náà ẹ̀rín tí mo wọ̀ ni. Ìyẹn kan ní ṣe mo, and moreover it is not that cold as you are. Èmi ni mo kàn feel like ìyàwó mi kan gbà tó rí pé kí ló dé. Baálé mi má ṣe rẹ léṣe o. Ìyẹn mo ṣe tú já wálẹ̀ díẹ̀. So kò ṣe pé òtútù yẹn pọ̀ bẹ́ẹ̀ yẹn, you know. Mo kàn láti yẹ kẹrí lè èmi náà mi ni bàbá Yorùbá tẹ bá dẹ̀ láìkì fìlà yìí àwọn ọmọlúàbí apparel àwọn lọ ní Mr. Koiki àá máa fi ránṣẹ́ sí yín. Mo ní tẹ bá fún mi láṣọ fún 1 year mo ní láti máa wọṣọ kankan mọ́ ẹ bá mi customize gbogbo tí máa wò tó máa jẹ́ Yorùbá nation mo kí ní Woolwich. Now let's continue quick ẹ má bínú because màá fi gba call bí méjì mẹ́ta ká tó lọ. The council àti kàbẹ̀yẹn ká lè move forward but bí mo fẹ́ ká take note wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ ní 1983 wọ́n ní ọba Olúbàdàn ti tàná ọba Olóyèdé Àsàníkẹ́ in 1983 ló appoint the chairman council of AREWA traditional rulers and chiefs. In 1994 by the late head of state Gen Sani Abacha. Now in his own the Sarkin Samari of Shuwa Arab of Nigeria Muhammed said, Ibibai, mo fẹ́ kẹ́ take note. This is very, very important. Mo fẹ́ kẹ́ take note, Ibibai. Okay? Mr. Koiki, the same northerners want to set up palace in Benin City. Really? Oh my God. But the Benin monarch disagreed with it and they went to their emir representative. Most of them, Sultan of Sokoto don't control Nigeria anyway. The federal government, led by the late Gen Sani Abacha, one who will appoint Maiyasin as the chairman of the council. So wọ́n bí èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ wọ́n ní wọ́n bí Olúbàdàn dá kó wá yọ. Hey Ọlọ́run ọba kí la wá gbé báyìí torí Ọlọ́run. Hey. Àti wọ one chance. Àti wà ní one chance already. Yoruba land is in problem. We are in big problem. The same thing ló ń ṣẹlẹ̀ l'Ékòó. I'm sure some of you know that they have a big palace. The Fulani has their own palace in Lagos State. But àwọn ọmọ Igbo òun lè ń lẹ̀dí mọ́ torí pé ẹni tó bá easy náà la máa ń lẹ̀dí mọ́. We have problem with them but they ask for self-determination. Let them go. Kọ́ fún wọn ní referendum. Káwa àti Fulani àti Hausa kájọ máa gbé kájọ máa rọ̀kírọ̀kí. Mo mọ̀ bí ẹ fẹ́ lọ gbé ní Sokoto ni. Because some of you that say you should keep Nigeria ṣo fẹ́ lọ gbé ní North ni àbò fẹ́ fẹ́ yàwó níbẹ̀. Let's continue. The federal government led by the late Gen Sani Abacha ló appointee Maiyasin as the chairman of the council. All the Hausawa from the affected state ló endorsed the decision of the government of Abacha then. He was given certificate as confirmation. This current administration must continue to now review and revoke every of this certificate. Olórí burúkú Abacha àti Babangida, all this bomb bastard military that they did in Yoruba land. Ẹ rántí pé wọ́n sọ fún wa Robert Clark, senior advocate of Nigeria. Only it was during the military that they brought in these security vote because they needed that money so that in case anybody bá fẹ́ ṣe kíni tó bá fẹ́ overthrow wọn. But today, some of you will never understand why the Yoruba people, I am laughing in Spanish language, because how did we get to where the AREWA is telling our king, pé àwọn máa ti gìbọn nídìí, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
èmi kọ́ màmá bá yín ṣe tó máa jẹ́ kẹ́ ní understanding ẹ̀. Wọ́n ní tí ọba Olúbàdàn bá gbẹ́nu ẹ̀ dákẹ́ àwọn máa ṣe kí ni? Wọ́n ní because bàbá àwọn ló ti sọ pé àwọn làwọn nílẹ̀ Yorùbá. Wọ́n ní Uthman Dan Fodio sọ pé àwọn máa rí Kùránì mọ́ Àpápá lórí omi wa. Hey, Ọlọ́run ọba, hey, àti wọ one chance. Àti wà ní one chance. Ọlọ́run jẹ́ káwa kan, Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa délé padà. Líǹkọ̀ tó tàn fà yìí. Tá a bá tètè parí ẹ̀. Some of our children will never visit Ìjẹ̀bú-Òde. So mo mọ ẹ̀yin o, I don't know, but èmi fẹ́ káwọn ọmọ tèmi kọ́ lọ́mọ bíi tí wọ́n sin grandfather wọn sí pé ojú rẹ̀ lélẹ̀. And I don't want to take any chances. Tí bá kó wọn lọ, tá ń lọ lórí Ìjẹ̀bú-Òde, tá ń drive, tá ń jó, Davido, táwọn ọmọ yẹn jó Davido ẹ̀rọ pé ló ń gbọ́ ní London. Kó di pé Fúlàní yín ọ̀bọ jíra pàpàpàpàpàpàpà bí àbọ̀ máa kọ́kọ́ bà kan pa ó kú dànù. Hell! Àwọn tó kù wọ́n kó wọn wọnú igbó. Ẹ lọ béèrè lọ́wọ́ mọ́mì yẹn 2018 wọ́n rẹ́pù wọn, wọ́n rẹ́pù ọmọ wọn, wọ́n náà máa rẹ́pù bàbá wọn náà. They paid 8 million. Ọmọ wọn ti ní táwọn bá kú gan wọ́n gbọ́dọ̀ gbókù lọ sí Nàìjíríà. Ẹ̀gbọ́n mi tó kú ní Maryland, Owólabí Gbénga tó wá sílé ní last year, ó san ransom, wọ́n pa Owólabí, wọ́n pa Rachel, wọ́n gba ọ̀pá ọlọ́kadà tó gbówó lọ, ìkan péré ló escape, ìyẹn ní àjẹsára dáadáa. Ẹ rántí? Ẹ ní rántí? So some of you that are taking risk, tẹ́ bá ti kọ́ àwọn ọmọ lọ́lé, máì tí kó wọn lọ ìlú kankan because kò sí airport. Airport kan lọ ní plane is skid. Ẹ lọ kan tí article ti David Odoyin. Mo ní ẹ kí n follow wa lórí Twitter, àwọn ọmọ Igbo ló wà lórí Twitter pẹ̀lú wa. Ẹ lọ ka you don't have to agree with David Odoyin, but he's the best and he's very good in what he does. Ẹ lọ ka article tó kọ lórí airplane tó skid. It's not even an airplane, it's a jet. Tó skid ní Ìbàdàn over the weekend. Ọlọ́run ló yọ Minister of Power kò bá kú dànù ni. Ṣé mọ̀ pé mo kàn tún jábàrà díẹ̀ ni o. These are the risks that is going on a daily basis. Wọ́n ń jẹra yín lẹ́sẹ̀ ní Nàìjíríà ni. Ẹ̀ ń jẹra yín lẹ́sẹ̀. Aircraft here is not registered for commercial, but they are using it for commercial. Some of you do not understand what is going on in Nigeria anymore. So don't take any risk. Tẹ́ lọ́lé, make sure you have security for your children and yourself. You could end up not going back to America, Europe, Asia, or wherever you're traveling from. Now, Abacha ló fáwọn ní certificate. Wọ́n ní Abacha ló endorse that man in 1994. Today, democracy in the scene. Now that we're in democracy, I expect the new administration, especially as a Yoruba man now, to start looking into all the details of every of these criminals tó fún ní certificate during the northern military dictator. The federal government, led by the late General Sani Abacha, tó ní kú síbi tó wà, ló appoint Maiyasin, and the Maiyasin is spelled as Maiyasin, as the chairman of the council. So Tawani, so you know what they're saying there? Tawani Olubadan tó ní right láti wá sọ pé ẹni tí Abacha fi síbẹ̀ o, ó ti kú ni o, ó wà láyé ni o. Abacha ló install that institution. So Tawani Olubadan, you can see that we have a big problem. They must revisit Benny Yami Adukeni. They must revisit every certificate of occupancy, especially in Europe. You are the ones creating problem. Àwa ní kí àwọn Yorùbá kó dá dúró. Mo rá àwọn kan, yes, mo máa ń sọ pé any right lóòótọ́. Mo rá àwọn brothers mi kan pẹ̀lú àwọn kan lọ́lọ́ gbasi fúnra wọn ní Nigerian High Commission lánàá. It is freedom of speech. You have the right. But the question is, lè jókòó síbi tí ẹ̀yin àti atheist wọ́n bí bàbá ẹ̀dá kó bú gay nílùú yìí, ó ń ṣẹ̀wọ̀n nìyẹn. Wọ́n bú yẹ ẹ̀dá kó bú lesbian nílùú yìí, ó máa lọ sẹ́wọ̀n nìyẹn. We can live side by side with them. We don't have to agree with them. Èmi bá àwọn gay ṣiṣẹ́ dáadáa, àwọn ọlọ́pọ̀ lórí rail network nígbà tí mo ṣiṣẹ́ lórí train. Wọ́n ọ̀dẹ̀ bí mi dá kí n criticize wọn. You don't lè máa sọ pé yẹn Bible like lesbian problem tí yín nìyẹn. Why are you living in this country then? Oh, ṣe padà lọ sí Nigeria. You can see the hypocrite of all the Yoruba people and Nigerians. Ẹ̀yin jókòó síbi tí gbogbo nǹkan ṣẹlẹ̀. Not everything the government ń ṣe la like. Especially nígbà tí Tony Blair sọ fún wa pé òun gbé lọ sí Iraq. I disagree pẹ̀lú ẹ̀. Ìjà kan ló ń lọ ní Middle East nísìn. There's so much conflict. Ojoojúmọ́ ni mò ń follow ẹ̀. So let's go back again. So wọ́n sọ fún wa pé Abacha, the late Sani Abacha, appointed the Maiyasin as the chairman of the council.
pé gbogbo àwọn Hausawa in all the affected states ló wá endorse the decision of the government. Abacha is dead. It is time now that Bola Tinubu, the president of the Federal Republic of Nigeria, must revisit every of what took place as at that time. Ṣẹ̀rí Bola Tinubu tó bá ti ṣe gbogbo yẹn, á jẹ́ pé ẹlẹ́pọ̀n blue ni kò ní balls. He must start making decision. Kò ṣe pé kó máa he must make decision tó máa fọ́ wọn lórí. Whether it is trying to fix the economy is good for Nigeria, whether it is trying to stabilize the security, he must step on toes. If he does not do that, ere ló ń ṣe, we are not going anywhere with the current Nigeria, so we might as well just say dismantle it and let everybody go their separate ways. So let's call for that again. Emma Binu. Once again, he was given the certificate as confirmation. So you cannot remove the person you did not appoint. Oh my God. How did we get to where they are telling Olubadan pé wọ́n bí bàbá yẹn dá kó wá yọ ẹni tí kò fi síbẹ̀? Ìgbòho òòṣà, ìmọ́lẹ̀ Yorùbá, orí ọ̀la, orí ẹ̀ní, òun á wò pé ẹ rántí fídíò kan, àwọn kan tún lọ gbé fídíò Ìgbòho tó ti ṣe pé òun máa yìnbọn pa àwọn kan ní Ìgbòho ever sọ pé òun máa pa anybody. Ó ní gbogbo ẹni tó ń bẹ nílẹ̀ wa, tẹ́ bá ti sọ pé ẹ fẹ́ pa wá, we will neutralize you as well. You don't joke with terrorists. You neutralize terrorists. Ìlú yóò ní look, ti bí ṣe wà níbi báyìí nísìnyí, tí bá jókòó báyìí nísìnyí, tí mo ń wò lọ. Hill, what's going on there? Man, shit, yeah. Ó ti ń pawó, ó ti ń. Tí bá pọ̀ ọlọ́pàá nísìnyí, tí bá ní ìbọn ni mo rí, pé wọ́n ti ń pààyàn 6 minutes ni wọ́n ní. Àwọn tó ń gbé ní UK mọ̀ tí mo sọ, BMW tó yẹ pé eré burúkú bubububu. Ọ̀ kí wọ́n sọ pé, hey, this plane tó lọ yìí ó dá gbọ́ fẹ́ attack ni o. Fighter jet máa dìde RAF. The RAF has less than mo mọ iye seconds yẹn, but wọ́n bí pilot yẹn dá wọ́n wà on standby ní RAF headquarters nísìn. Tó bá rí aircraft kan pé ó fẹ́ ṣàṣemáṣe ní UK, RAF máa dìde, wọ́n máa lọ intercept. Ẹ̀yin ṣe wọ́n sọ pé kí Ìgbòho máa intercept àwọn olórí burúkú tó fẹ́ pa wá. You are a bomb bastard if you are a Yoruba man and you are criticizing Ìgbòho. Bomb bastard nìyẹn. Because Igboho is trying to neutralize them by saying that lè máa pa wá. Now, àwọn tí wá rán àrokò bá AREWA wá rán àrokò wá bá Olubadan pé àwọn máa pa ni tó bá careful. Are you going to sit back because we disagree with our king? Oh, nítorí pé mo ní mo like àwọn ọba kí wọ́n á jókòó nísìn kí AREWA wá pọba mọ́ mi létí? Ànígbà o. Ànígbà ni mo sọ sẹ́. We might have problem with our kings láàrin wa àti ọmọ àti bàbá nìyẹn, but we will not allow àjòjì, whether they are Igbos, whether they are Hausa, whether they are any other part, to come and deal with our royal father. A máa neutralize yín ni. Tó bá bí wọn dá, let anything happen to the palace of Olubadan. Ẹ jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ síbẹ̀. Ẹ̀yin AREWA, ẹ wá mọ̀ bóyá wọ́n dánwò ló bí yọ̀kẹ́rẹ́. Bóyá ibi tí gbogbo ẹ̀ máa ti fẹ́ fọ́ òun láti lọ yìí. Ṣé bọ̀ pé àwọn náà issue statement tí wọ́n sọ fún wa pé àwọn ò ní gbóúnjẹ wá, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. The country will break at some point, but we must first educate many bomb bastard Yoruba people that is saying that we should keep the contraction that the British, èmi wà ní UK nísìn, tí lọ ṣe fún mi nísìn, ó ní mílìkì, ó ní ṣúgà, ìwọ lórí burúkú ọmọ Yorùbá tó ń bẹ ní Nàìjíríà tí o ò gbádùn ayé ẹ, o sì ń sọ pé ká wà ní Nàìjíríà, you are a bomb bastard ni mo sọ fún ẹ, bomb bastard ni ẹ. Bomb bastard òun ni ẹ because o mọ̀ pé British, they are looking for their own interest. They care less. American government will do nothing until you are kill, and then you kill each other. America máa sọ pé enough is enough. Ẹ má padà yín mọ́. Why do you think they are not stopping the war tó ń ṣẹlẹ̀ ní Palestine? Why do you think America is folding their hands? Ibi tó bá wù wọ́n ló máa sọ̀rọ̀ sí. Why do you think they are not saying anything? Ìjà ń lọ rẹpẹtẹ. So don't come and tell me, Koiki, àmọ́gbá, ìgbẹ̀rẹ̀ ogun láàmọ́. All that is nonsense. Ogun lọ lọ́wọ́lọ́wọ́ tí à ń rí lórí TV wa. Tọmọ kékeré ń kú, tágbàlagbà ń kú. Is that what we want? This is why we say we need everybody on board right now before AREWA go into the palace and kill our king. Tó bá ti pọ̀ ọba, àwọn ọba tó kù máa yàdànù ni, but àwọn ọmọ wọn ànígbà, àwọn wọlé sí lára. Kí ni mo sọ? Àwọn wọlé, a máa jọ neutralize ara wa ni tí United Nations máa fi wá dá wa sí in tó ń ṣẹlẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ gangan.
Only one person is fighting now, and that one person is the Fulani terrorist. Ẹ má bínú, platform kan ti kú because a ní kẹ́ fún wa lówó, tá bá ní owó a lọ ra iPad tuntun, in tá bá ní náà la máa lò. So ìyẹn ti kú. So wá lọ join platform mi, kò sí nǹkan tá lè ṣe sí yẹn. So ẹ ṣáà ń rí gbogbo àwọn media káàkiri gbogbo àgbáyé, brand new ló ń lò. So táwa bá sọ pé I need the support, ẹ fún wa lówó, is because we are lè máa lo the same gadget tá à ń lò for more than 3 years. Laptop ló ti dẹnu kọlẹ̀ yẹn nísìn, àríyàn kan ló ní Koiki mo tẹ̀ bínú, bó tẹ̀ jẹ́ pé màá bẹ̀ rà ni kí n má fún ẹ lówó báyìí kó fẹ́ náwó yẹn kí wọ́n ní specification kẹ bá wa order laptop yẹn kẹ send ẹ̀ sí mi, àìtí rí yẹn, but ẹ máa ń gbádùn fídíò àbí no problem, ìtàbá nínú la máa jọ máa lò, ó kù díẹ̀ ni. Now ẹ jẹ́ ká move further. Nígbà tí wọ́n ti sọ fún wa nísìn pé ọba ilẹ̀ Yorùbá ò ní right láti yọ àwọn kúrò, wọ́n ní òun kọ́ ló fún àwọn ní confirmation ibẹ̀ yẹn, pé Abacha ló fún àwọn ní confirmation, Tinubu dẹ̀ kọ́ ló fún wọn ní confirmation. Ìbéèrè nísìn ni pé kí ni Bọ́lá Tinubu máa ṣe right now to make sure he stop that nonsense. Ẹ má bínú, ẹja ìgbélé wọlé so that ká lè move eléyìí sí abẹ́ ìbòjì, so that ó clear bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú èèyàn wa pé there's a lot of reflection, ó jẹ́ kó máa rí bẹ́ẹ̀, kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe sí, so àjọ máa manage ẹ̀ náà ni. So tó platform kan bá ń disturb ẹ lọ sọ́nà that platform. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí mixella, inú yàrá lẹ́yìn wà ni mo ti connect laptop yẹn, mo dẹ̀ mọ̀ pé wà níbẹ̀, but mo lè rí comment yín, but mo kí gbogbo ilé nǹkan sí. Now let's move further. Wọ́n wá ní we are committed to the leadership of Olubadan of Ibadan as well as other authorities therein, collaborating his view. Ubangari of Shasha Nalado said, by virtue of this, Maiyasin is only answerable to the exalted leadership and institution of Olubadan, and to which is loyal and the subject. Ìkànnì ó gbọ́dọ̀ accept pé Olubadan ni bàbá, ìkànnì àwọn ní accept pé because Olubadan kọ́ ló fáwọn ní institution yẹn àbí ló fáwọn ní certificate yẹn. So you can see where the problem is now. One of them is saying that àjòjì ni wá níbí báyìí, even though we are Nigerians. Àwa kọ́ la nílẹ̀, this is not the northern part of Nigeria. Àwọn community ló fún wa níbí báyìí ká máa lò, ká máa rẹ̀ síbí, ká máa bí síbí, ká máa ṣe business, ká jọ máa bára wa gbé ní ìgbégbé àlàáfíà. Ìkan wá sọ pé no, Olubadan kọ́ ló fún àwọn ní certificate, Abacha ló fún àwọn ní certificate. This is where the problem started. Let's move further. Now, ó ní pé àwọn gbọ́dọ̀ wà lóyà, ibi tá a bá wà a gbọ́dọ̀ lóyà síbẹ̀ ni. Ìlú tí mo wà nísìn mo gbọ́dọ̀ lóyà sí ìlú yìí because àwọn bíbá ni mo sì ń gbé, and that is why there are certain things I say and certain things I cannot say. But in tí mo gbé dání is self-determination. It's not terrorist. Kò ń ṣe pé mo hate Hausa, but Fulani tó jẹ́ terrorist is a terrorist because UK does not like terrorists, America does not like terrorists, European countries does not like terrorists, and any terrorist must be neutralized by the government of the day. But our government are not doing that, and we hope that the new administration will make a big change. Ẹ jẹ́ ká continue. 10:26 and ìpẹ́ parí ètò yìí. Now, we are hereby appealing to Olubadan of Ibadan, Oba Balogun, to please intervene by calling Zunguru and his co-travelers to order, in order not to let the disgruntled element to cause mayhem. Mo tán pè ní mayhem in Ibadan. Ṣé Koiki lẹ́nu fẹ́ dọ́gun sílẹ̀? Ẹ jẹ́ káwọn dá mayhem sílẹ̀. Ẹ mọ̀ bóyá wọ́n nípa yín dànù. Ẹni tó jẹrẹ sí apá ṣégè sí lára. Ẹ̀ndé mi mo fẹ́ dọ́gun sílẹ̀. Arákùnrin wa ní kí ọba Olúbàdàn tètè bá wọn dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kó má di gbàgbòs, kó má di ọ̀rọ̀ orí M1 nílùú Ìbàdàn láti ọ̀dọ̀ àwọn AREWA. So are we gonna fold our hands and do nothing? Well, àwọn tó tẹ̀ respect the governor ló máa respect ọba, ṣé àwọn tó tẹ̀ respect ọba ló máa respect the governor? But I expect Seyi Makinde to do something as quickly as possible. Now, let's go further. So Zunguru, only in order not to have mayhem in Ibadan, in particular, and the state in general. So it's not just in Ibadan. They are even saying in every part of Oyo State today that there might be mayhem, there might be crisis. Even though
tí crisis bá bẹ̀rẹ̀ ó fi jẹ́ kó yá náà ni ẹ̀yin tẹ́ wà ní north ẹ má fi gbogbo ara wà níbẹ̀ yẹn mọ́ problem yìí ó ń brew up it might last another 2 years another 8 years but one day ó lè wà too late ẹ máa move díẹ̀ ẹ máa náà sọ fún yín o torí gbà ẹ máa ní àwa la dá problem sílẹ̀ okay I think that is about the headline so now kí n kọ̀ padà sẹ́yìn wọ́n ní àwọn appeal sí Olubadan of Ibadan ọba Balógun láti bá wọn dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nítorí pé àwọn disgruntled element àwọn olórí burúkú tó wà láàrin wọn tó jẹ́ Fúlàní terrorist wọ́n lè dá mayhem sílẹ̀ wọ́n dẹ̀ lè dá sùrùtù sílẹ̀ so that is what is happening tani ká tó fi tó yín létí ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ ká padà sí fídíò tá a play lẹ́ẹ̀kan nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn ní ìlú Gangan ní last 2 years let's go back and remind you mayhem tó dá sílẹ̀ nígbà yẹn kékeré lẹ rí this time around gbàgbó tó máa gbé wá kọ́lọ̀ jẹ́ ká gbá gbogbo wa kó ka tábà tètè ṣe kọ́kọ́ nísìn. gbogbo ẹlẹ́sẹ̀ ti rí lọ́wọ́lọ́wọ́ bá ní mo ṣe fídíò yìí ní Sunday gbogbo iṣẹ́ tí Fúlàní pa bàbá sọ ẹ̀ràn wa kọ́ni lọ́wọ́ ẹ̀ràn wọn èèyàn lọ́wọ́ ogun ń bọ̀ ẹ̀wòrán ṣógun ò ti dé ṣógun ò ti dé òkú tó wà lẹ́gbẹ̀ẹ́ bá sọ̀rọ̀ sí more than 15 ẹ̀wòrán ṣógun dé àbí ogun òde iṣẹ́ Fúlàní lẹ́wọ̀n yìí o èyí Sunday lọ́wọ́lọ́wọ́ bá gbogbo ilé iṣẹ́ ti rí gbogbo akọ́nẹ́jọ́ ẹni dé wọ́n ti pọ́nmọ́ Yorùbá tó bá ẹni dé ẹjọ́ torí Olúwa má kí àìjẹ wá gbé gbogbo ẹ̀ bá ti wo fídíò bá ń pe kó ìkẹ́ ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí this is war ẹ ti rí ẹjọ́ torí Ọlọ́run fóònù mi tó ti fẹ́ kú fóònù mi ti fẹ́ kú ẹ wo ìgangan láwà ìgangan láwà ẹ jẹ́ ká ṣọ́jà Nàìjíríà lẹ́ni ẹ jẹ́ ká ṣọ́jà Nàìjíríà lẹ́ni ẹjọ́ ẹ jẹ́ ká ṣọ́jà Nàìjíríà lẹ́ni èmi Sunday já ṣọ́jà Nàìjíríà òkú ti pọ̀ ju ẹjọ́. I'm sure some of you forgot about that. èèyàn kan wá jáde ó wá ní gbogbo kíní tó ń ṣẹlẹ̀ yìí it's not acceptable. We want to live with you, but we cannot live with people that are committing crime against humanity. We cannot live with people that are creating mayhem. Wọ́n wá ń sọ fún wa nísìnyí pé mayhem kékeré lẹ ṣì ń rí o. We will create more mayhem, and if care is not taken, either we accept it or not, everybody might be affected. I don't want to sit back to be affected. That is the reason why I am coming out continuously advising, saying that enough is enough. We would not accept. Sorry, Royal Mail ń ṣiṣẹ́ lẹ́nu nísìn. Do you work on Sunday? Kò tẹ ẹ̀gbọ́n tí mò ń sọ. Sometimes, ṣe ń gbọ́, mo sọ fún yín pé logistics is a big business. Royal Mail, mo wá deliver parcel, bí a parcel yẹn urgent. Òun ló deliver lọ́wọ́lọ́wọ́ nísìn, sọ́dọ̀ níbọ̀ mi. Ẹ máa bú wa, ẹ máa criticize àwa táwa labroad. Ayé tó dáa là ń gbé. Lótìtọ́, kí ni ẹ̀kan sọ pé what makes you think it is not going to happen? Ẹni tó bá ní kò ní happen náà nìyẹn. Tó bá dẹ̀ ti happen gbogbo àjọ máa rí náà nìyẹn. Ṣèbí kò ní happen láàrin tí gbogbo kan lọ lágbàáyé. Kọ́ lọ́ọ́ má jẹ́ kó happen náà là ń bẹ Ọlọ́run fún. Tó bá dẹ̀ ti happen náà nìyẹn. So, mo fẹ́ play one more video. That I call a kakọ because mo fẹ́ parí program in less than half an hour because I have other things to do as well. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé a kú bójú ọjọ́ ṣe rí lẹ́nìí. Ọbẹ̀ Elédùmarè kò ní fèmí sílẹ̀ kò ní fi ẹ̀yìn sílẹ̀. Wọ́n nígbàlẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Gbogbo ẹni tó bá ní studio number wa máa fún yín láyè kẹ́ bá wa dá sí. Kí lẹ̀yin rí sọ̀rọ̀ tó wà ńlẹ̀ kọ́ máa ní pé Koiki tí ẹ ti pọ̀ jù ṣé wọ́n nìkan lọ́mọ Yorùbá ni ẹ̀yin náà lè bá wa dá sí. Ẹ má bínú mo lè ka comment yẹn púpọ̀ because of the sun rail. Gbogbo yín pátápátá náà ni mò ń kí láti gbogbo ibi tí olúkálukú wa wà. Bàbá ríyàn méjì mẹ́ta tó fẹ́ dá sí ká tó máa tẹ̀síwájú if not a máa mú ètò yẹn wá sílẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá ní gbogbo ibi tẹ̀ tí ń wò mí pátápátá ẹ̀yin tẹ̀ ń náwó rẹpẹtẹ láti fi mọ bí nǹkan ṣe ń lọ. It is very very expensive especially with all this kò jẹ́ kí internet wá expensive but because it is Nigeria it is very very expensive. Mo kí jaya tó bá wá ní báwo ni ti tọ̀dọ̀ tí wá ṣe. Tó bá wá ní báwo ni tí wá ṣe jẹ́ ṣé àwa nìkan ni
ajẹ́ ọmọ Yorùbá ni kò ń ṣàwọn nìkan but bó ṣe ń kà wá lára bó ṣe ń dùn wá la ṣe ń jáde la ṣe ń sọ pé ẹ má ẹ̀ka dákẹ́ kí tiwa má bàbá wa dákẹ́ àwọn bá wa bá ní problem pẹ̀lú wa ìyẹn mean anything àwọn tó jẹ́ olórí burúkú tó fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ we must not give room for that. Let me remind you before we go again, this is what is still the same people that will be still ruling us abeg. Lọ́kàn ààrẹ ṣé ìwọ kàwé? It's still the same people. Mo ní púpọ̀ ní any lack of understanding. Wọ́n sọ fún wa pé wọ́n náà lè jẹ president. Wọ́n sọ fún wa pé wọ́n lè jẹ governor. It's still the same people that are ruling us. Àrántí Rotimi Amebiṣe sọ pé ti forí yín wọ́n ti fi dín pop-up nìyẹn. How will still be the same people? Every Nigerian has a right to live in any part of the country. Just of recent, Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around, mo kí ẹ̀gbọ́n mi Richard Alabi ó mà tọ́jọ́ mẹ́ta gbogbo ẹni tó bá ń wá account number mi pé Koiki mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́ ẹ béèrè lọ́wọ́ mi màá sọ fún yín tó bá confirm ẹ má send owó èmi ò ní wá bá yín ní back end láti ní kẹ́ fún wa lówó. You should have contested for election as well and see if you will win. One bastard. Ṣé mi ló ń bá sọ̀rọ̀ pé kí n contest? Ṣòwò rẹ tó contest ẹ dìbò fún èèyàn máa lè. Ẹgbọ́n sókè jàre ìyá mi kíkẹ́ lọ́mọ. Ẹ bá ń gbóhùn yẹn sókè dáadáa. Ṣòwò rẹ wà ń lé ẹ dìbò fún. Kí ló dé ẹ dìbò fún ṣòwò rẹ? Ṣèbí ṣòwò rẹ bẹ́tà ju Tinubu gan lọ. Ìbí Jagaban lẹ fẹ́. Ẹgbọ́n sókè ìyá mi mo gbọ́ yín. Hello. Ohun yẹn lọ́lẹ̀ díẹ̀ àmọ́ reason o. Àwọn Arab O ti bẹ́tà ní sí. wọn kì í ta ilẹ̀ wọn fún anybody ní Arab. Kò sí bó ṣe lè ní owó yẹn tó bá fẹ́ dá iléeṣẹ́ sílẹ̀ o gbọ́dọ̀ wà lọ́ndà ọmọ onílùú tó máa sanwó fún ọmọ onílùú yẹn ní every month. Ṣé ti ẹyin sá? À ń gbádùn ìyá mi. O gbọ́dọ̀ wà lọ́ndà ọmọ onílùú. O gbọ́dọ̀ wà lọ́ndà ọmọ onílùú kò sí bó ṣe ní owó yẹn tó wọn ò ní gbà. O gbọ́dọ̀ wà lọ́ndà ọmọ onílùú tó máa sanwó fún ọmọ onílùú yẹn ní every month. Wọ́n ń talẹ̀ wọn. Ọgbọ́n yẹn àwọn Fúlàní yẹn wọ́n ti lọ gbọ́n ọgbọ́n yẹn wá láti ilẹ̀ Arab. Àwọn ọba wa tá a jẹ nínà alátẹnujẹ ni wọ́n. Nǹkan tí wọ́n jẹ báyìí ni tó bá ti rí owó gbogbo nǹkan tó ń ṣe wọ́n ti tán. Àwọn bàbá yẹn ṣèbí tó nǹkan tí bàbá olóyè Sunday gbogbo tó ń jà fún lélẹ̀ pé kí àṣẹ lè padà sẹ́nu àwọn bàbá yìí. Bẹ́ẹ̀ni. Ọ̀tá àwọn ọba wa tá a bá ṣe ń sọ̀rọ̀ wọ́n rò pé bí à ń bú wọn ni wọn ò dẹ̀ mọ̀ pé à ń pè wọ́n sákìyèsí. Àìbẹ́wò ní fẹ́ ìbẹ́wò lárẹ̀wá tí náà máa ti gí bọ́ ọba nídìí báyìí ní sí kí làwọn á ṣe sí yẹn báyìí kọ́lọ́n kó ṣàánú wa. Àwítán yẹn kan ní pé tá a bá gba Yorùbá nation àwọn the same people ni. Ṣé ibo the same people bá fẹ́ gbà ṣé ìwà wa accept ṣé o mọ̀ pé tá a bá ti fọ́ nǹkan tá a ti fọ́ gbogbo ẹ̀ sí pieces a gbọ́dọ̀ rebuild again ni. Wọ́n bí gbogbo àwọn politician yìí dání mo sọ tá a bá délẹ̀ Yorùbá tán kọ́ wá náà àwọn fẹ́ take control àwọn fẹ́ ṣe kàbá a máa neutralize wọn ni tó bá mọ tán pè bẹ́ẹ̀ lọ́wọ́ lórí social media a máa neutralize wọn ni because a ní accept yẹn Nàìjíríà ò ní fún yín láyè yẹn nísìn because wọ́n ti wà in caucus ẹgbẹ́ mùjẹ̀mùjẹ̀ ni wọ́n àti Yorùbá ni àti Igbo ni they are all bloody the same thing but tá a bá débi tá à ń lọ it will be a new fresh a new start fẹ́ yẹn ẹ̀rẹ̀ ń jẹ̀yà I'm sure pé tó ń sọ̀rọ̀ yẹn inú Nàìjíríà ló wà I'm sure pé ilé face me and face you ló ń gbé. Nàìjíríà ti tóbi jù àlékè ìlú ìpín ojú wa lè kára wa. a sọ pé ká pín ẹni tó bá fẹ́ jẹ gómìnà kò ní lè sá lọ sí kò ní lè sá lọ sí because that is the mentality tó gbé sí lórí ẹ má bínú ìyá mi jàre tí mò ń sọ̀rọ̀ again tí mò ń sọ̀rọ̀ sí ilẹ̀ ẹ má bínú. because nígbà tí gómìnà bá jẹ gómìnà ní ilẹ̀ Yorùbá tó wá lọ sùn sábùdà. Yàyà Bello lórí burúkú kò gbé ní state ẹ̀ Àbújá ló ń gbé helicopter ló fi ń wá sí state lójoojúmọ́ láràárọ̀ olórí burúkú somebody. ọ̀tá bá gba alẹ̀ wa ojú wa máa kára wa. bẹ́ẹ̀ni. ìwọ tó bá fẹ́ jẹ olórí lé wa lórí a máa mọ̀ ìpè òkè o ìdílé báyìí ló ti jáde. even kan ṣẹ́tẹ̀ rí gbogbo yẹn what people don't understand is there will be a new constitution we will start afresh a máa ní political party o fẹ́ ṣe party ni o fẹ́ ṣe bí eré mi nísìn I'm a member of the Labour Party ìjọ mo ti bá wọn ṣe party kìíní kankan rí ṣé mi tí mo wá bí ṣe máa jẹ bí ṣe máa mú
you know ṣé mi tí mo wá bí ṣe máa jẹ bí ṣe máa mú. ṣé ní gbogbo àwọn tó ń kọ́mẹ̀tì lórí Facebook àti lórí YouTube yẹn wọn ò ní common sense. ìyẹn la ṣe ń láti máa educate yín ìyẹn la ṣe ń try láti máa educate yín we are not here to curse you we are not here but ó dà pé understanding yín ẹ ṣì ń wò pé tá a bá débi tá à ń lọ yẹn àwọn the same set of people yẹn náà ló máa jẹba lórí yín ó dà pé orí yóò pé ẹ tí ní understanding yẹn. àwọn kan tó máa sọ pé ṣe báwọn politician ṣoṣo àwọn kan tó máa sọ pé ṣe báwọn Obiano tó jẹ́ governor Anambra state governor àbí nǹkankan America ló ń gbé nísìn òun ò ṣe wà ní state ẹ̀mọ́ nísìn they will all run away they will not be able to live with us because wọn ò ní lè accept pé rule of law ó gbọ́dọ̀ wà nílùú tá a bá ń gbé kò sí rule of law ní Nàìjíríà lẹ́nìí and that is why they are disturbing me. Mr. Queen ìlú tá a wà yìí mélòó ni gbogbo wọn mélòó ni wọn nílùú tá a wà yìí mélòó ni wọn tó tún kára wọn mélòó ni wọn mélòó ni gbogbo wọn. kò ní da fún bàbá ìwọ tó ní a máa tọ́ra wa olórí burúkú ọmọ àlè kò ní da fún àwọn tó bí ẹ àwọn tó bí ẹ ọlágbẹ tó bí ọ ní jèrè ẹ Fúlàní máa pa ìyá ọ máa pa bàbá ẹ olórí burúkú ọmọ àlè bomb bastard. Bomb bastard. olórí burúkú ọmọ wa bi tí ọmọ wa irú àwọn yẹn ló máa ń wá Oríyọmí Hamzat àti bàbá alágbàlà tó máa fún yín lówó àwọn bàbá alágbàlà àwọn kiri bomb bastard bàbá tó bẹ̀rẹ̀ àwọn tó wà ní abroad àwọn tó wà lábúròd wọn ò ní jèrè ẹ aṣa ti ṣe mú kí yẹn káàbọ̀ sórí ètò. ṣèbá ọ̀nà lọ ń jó tẹ̀lé àwọn politician nígbà tá a sọ fún ẹ pé kọ́ máa dín gbà tó bẹ̀rẹ̀ sí ní pàtó ń sọ̀rọ̀ gbogbo wa ń pariwo ó ti pé ìlú ò tí ì lè mọ ọjà ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ wọ́n wá nípa àwọn tó wà lábúròdì wọn là ń sọ̀rọ̀ sí wọn. The weather is good. wọ́n là ń sọ̀rọ̀ sí wọn pé ṣe bá a sọ pé àwọn la lọ dìbò. èyí kọ́ lẹ lọ dìbò ní ká lọ́nà yín pé ká lọ dìbò nígbà tá a kígbe pé ká máa lọ dìbò ẹ̀dá wa ló ẹni pé àwọn la fẹ́ sílẹ̀. ẹ̀yin sọ fáwọn politician yín kọ́ calm down. ẹ ṣe lọ sọ fáwọn politician yín kọ́ calm down. àwọn politician yín tó ń dòyà yín tó ń bá yà yín sùn tó ń jẹ́ kẹ́ rí ṣe pump bastard ẹ̀yàn máa lè kò ní da fún bàbá ẹ̀wọ̀n tó bá ní kí calm down bàbá ẹ̀ ò ní ṣoríire. ẹja fẹ́ lómi ìlàyé ìyàrá ìyá mi ẹ ní calm down àwọn politician fìyà jẹ yín ẹ ní kọ́ calm down ẹ ní kúure ẹ lọ sọ fáwọn politician yín àti APC àti PDP ó mọ iye tí APC jẹ ní Nàìjíríà ẹgbọ́n òsókè ẹni tó bá tún fẹ́ pè wọlé bomb bastard ẹ̀yàn máa lè ẹ lọ sọ fún wọn ẹni tó kẹ́mi calm down politician ti rape yín wọ́n ti rape bàbá ẹ wọ́n rape yẹ ẹ wọ́n rape gbogbo wa wọ́n gba gidi lọ́wọ́ wa wọ́n gbé gbẹ̀dù lé yín lọ́wọ́ èmi ṣe mu títàn nísìnyí olóṣì ògì nísìnyí ò lè mú ní Nàìjíríà kò ní da fún bàbá ẹ ìwọ tó bá sọ pé kí n calm down ogun lákàáyé máa wọlé pa ẹ ni wọ́n ń pa àwọn èèyàn wọ́n bá àwọn èèyàn sùn mò ń bá ẹ̀gbọ́n mi ní Morocco ẹni sùúrù òun ní kí n calm down lọ sọ fún Tinubu kó calm down bàbá gọ́ọ̀sì mi bomb bastard èmi ló kàn gbóhùn sókè láti Morocco kò ní da fún yín èèyàn máa lè èpè lẹ́ máa gbà láàárọ̀ Sunday ẹgbọ́n sókè má bínú ẹ káàbọ̀ sórí ètò. bó ti jẹ́ ẹnìyẹn ìpè náà ni irú àwọn báǹsà ní tó bá jẹ́ pé ọ̀rọ̀ bó tó bá ti ń bọ̀ ní ìdáwà tó ti fún 1,000 ìsílẹ̀ ìbọn ni kí wọ́n tún máa sáré káàkiri tí wọ́n ẹ tún lọ máa dìbò ní 2027 ẹ̀yin olùsí ìbẹ́ ti fẹ́ dìbò ní Kogi state sí. irú àwọn wèrè tẹ́ ń change brain fáwọn àwọn èèyàn mínú tí wọ́n lè mẹ́ta wọn lóòrò irọ́ ni wọ́n ń pa irú àwọn olórí bùnú. ọmọ senator former ẹnabinú ẹ̀gbọ́n mi former governor Ogun State àtàbí kẹ́dà London bíbẹ̀ láwọn ọmọ ẹ̀ ń gbé àwọn méjèèjì tán ṣe kíbọ̀rọ̀ kì tán bímọ sí bíbẹ̀ olórí burúkú ìwọ jókòó sí Nàìjíríà ó ní pé kémi calm down èmi ń jìyà fún wọ kí wọ́n pẹ́ kí ayé wa lè dá ṣé ìyá ń jẹ̀ mí ni kò ní dá fún gbogbo yín bomb pastor ní. bí mo bá yẹ wo Yorùbá wuyì ní pé ọmọ Yorùbá pé wọ́n kún síta tẹ́ ń sùn níta nínú Èkó wọ́n náà máa kún síta tí wọ́n sùn ní ìta nílé tẹ́lẹ̀ ni ṣé ọkọ́lé fún ọ̀nà oyún ò ní làákàyè à ń sọ pé ìyà ń jẹ wá olórí pé yín ò ní làákàyè ọba lọ́nà fẹ́ ti gìbọ̀ nídìí báyìí nísìn tẹ́ ẹ kí ló máa bí gbogbo wa ó ń sọ pé kémi calm down ó lọ sọ fún Àrẹwà tó fẹ́ ti gìbọ̀ ọba nídìí nísìn pé kó calm down ó lòṣì. èmi kàn ń mo kàn ń wá ibi tí mo ibi tó fi sóòfì sí àtẹ̀kọ́ ìyẹn mo sọ pé a gbọ́dọ̀ support ọba bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ support ọba bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ support agbọ́dọ̀ mọbi tọba náà fìsì báyẹn torí ọgbọdọ ní sùúrù. ẹ ṣe gan ni ìyá mi aláyọ̀ kò ní bàjẹ́ fún yín ẹ ṣe gan ni. kánò wadigaja lẹ́pẹ́ mo dó lórí mission mi. ẹ ṣe gan ni bàbá mi. ẹ bá tó fẹ́ lómi láyé kó bọ̀ jẹ́ ṣúkúṣúkú náà ni ṣúkúṣúkú ni because kó kẹ́ mọ̀ pé ní Sunday gbogbo tẹ́ ṣe services àdúrà yẹn gbà. I am not here to cause serious Yorùbá people but ọmọ àlẹ́ Yorùbá tó wá sí bíbá màá bú bàbá ẹ̀ màá bú ìyá ẹ̀ ọmọ tó kọ́ dáadáa ni mí lọ́ọ́ bèrè Kóìkì olóyè
Koiki tí ó Ebenezer Obey kì bàbá tèmi ni o, ta ni bàbá tiẹ̀? So èmi ò ní reason láti máa jìyà títí di wákàtí. Ìyá tó bí mi ti rí foresight, ó ti sá kúrò Nàìjíríà as far back as in the 90s. Ìyá mi ti kúrò Nàìjíríà, ẹ̀yin wà Nàìjíríà nísìn, òun ní pé kí n calm down, kò ní da fún bàbá tó bí ẹ. Ṣé pásítọ̀ ilé sọ tèmi sọ fún ẹ? Ṣé ìmáàmù ẹ lè sọ fún ẹ? Ṣé babaláwo lè sọ fún ẹ? Àwọn politician ti lọ́ọ̀kì yín mọ́lẹ̀, wọ́n ti so pọ́nrán yín. Tó bá yẹ pé ẹ lọ fẹ́ understand, ẹ̀ ń bímọ, àwọn ọmọ yín ò lè wọ̀ láǹfààní kankan tó fẹ́ ṣe fún yín. Zulu ń sọ fún wa pé wọ́n máa wipe Nigeria off, oníkèmí calm down. Ṣásìkò ilé ẹ̀ka calm down nígbà tí Tinubu wà níbẹ̀. Kò jẹ́ ká máa sọ fún Tinubu pé in tó lọ nílẹ̀ Yorùbá our concern. Wọ́n náà máa ti gíbọ́ bá Olúbàdàn nídìí. Ìyẹn ọ̀kan yín lára olóṣì oníkèmí calm down. Kò ní da fún bàbá ìwọ tó bá sọ bẹ́ẹ̀. Èpè especially ẹ̀ tàwa lórí TikTok yẹn lórí burúkú. Ẹ̀rọ kémi ṣe give away ní bíbá ẹni. Ẹ lọ bá Davido àti Túndé Edna tó fún yín ní 5,000 naira yóò lòṣì. Kò ní da fún yín ẹ̀ ní ṣoríire. Bóun sókè ẹni tó ń pè wá ẹ má bínú sà. Ẹ má bínú èèyàn gidi. Ẹ̀rọ kémi ò kí sọ̀rọ̀ báyìí. Ẹ má bínú àwọn ọmọ àlè yẹn ni mò ń bú especially ẹ̀ tàwa lórí TikTok. Èpè lẹ́ máa gbà lẹ́nu mi. Èmi ò ṣàdúrà ní bíbá èpè lẹ́ máa gbé kúrò. Ó bẹ́tà kó má dúró lórí platform yìí. Ìbíbá yóò ń ṣe níta tí ń sọ̀rọ̀ okó àtòbò. Kò ní da fún àwọn tó bí ẹni mo sọ fún ẹ, àwọn tó bí òní jèrè ẹ. Wọ́n ń pa àwọn èèyàn wa, à ń sọ pé wọ́n ń pa wá, wọ́n tún wọ́n fẹ́ pa ọba nísìn, ká dákẹ́. Ṣé ó dìgbà tó bá pa ọba wa ká tó jáde? Olóṣì. Bóun ṣe pé ẹ má bínú àgbà tó ń pè wá. Ẹ ní ṣoríire. Àkúsinmi ni a máa sọ pé láyé. Àṣẹ̀dùmarè, inshallah, láṣẹ̀dùmarè. What God cannot do does not exist. Gbogbo ẹ̀ lèmi ṣe mẹ́tẹ̀ẹ̀ta ni 3 wọn ni kò kì í ṣe. Ní dá fún yín. Ẹ̀gbọ́n sókè. Even èmi náà 3-1. Mo ti gbé ní UK tí pé kíyàn kan máa sọ fún mi pé Muslim àti Christian nìkan ló wà. 1,000 religion ló ń bẹ láyé. Astrology gan mò ń ṣe, gbogbo ẹni mò ń ṣe, ìyá tó bí mi gan ti mọ̀, àwọn ìyàwó mi gan ti mọ̀. Bomb pastor. Ẹ̀gbọ́n sókè jàre má bínú pé mo interrupt yín. Tó bá di Friday máa lọ kírun ní Jímọ̀, tó bá di Sunday mo lè lọ sí church any church nísìnyí, mo ní láti lọ sí church Nàìjíríà, máa lọ sí Baptist church níbẹ̀, máa jókòó bẹ́ẹ̀, máa gba wáàsì, máa tún jẹ communion gan, máa mú mi sí, bó bá dẹ̀ pé wọ́n ẹ̀ lọ mú sí. Inexperience or inexposed tó jẹ́ pa ní nílùú yẹn ọ̀dọ́ fa gbogbo. Bẹ́ẹ̀ni ẹ kúrò náà abúlé yín, a tún sọ fún yín pé bí nǹkan ṣe máa rí lélẹ̀, ẹ máa síbẹ̀ máa sọ̀rọ̀ sí wa. Sọ́nbàdẹ̀ wá jáde. Sọ́nbà wá jáde síta tán, sọ́nbà wá ríta. Ìyẹn lọ ṣe ń defraud yín. Kéèsì kan wà níwájú mi nísìn, mo ti fi sọ lórí social media. Mo fẹ́ nìyẹn ní 24 hours. Wọ́n bíbà bẹ́ẹ̀ da. Ẹ̀yin tẹ́ ń rip àwọn èèyàn wa off ní Nàìjíríà, máa dì pẹ̀lú yín ní London. Èmi lágbẹ́nusọ gbogbo ọmọ Yorùbá nísìn. Wọ́n ti gbọ́wọ́ gidi lọ́wọ́ ẹni yẹn tún bẹ̀ mí pé who are you? Kò ìsìyàn tí ṣe kò tí wà sórí social media. But ẹni yẹn mo sọ fún ẹ 24 hours mo máa pè ẹ́. Owó tó gbà lọ́wọ́ ọmọ Yorùbá tí onú ọmọ bá wọn nǹkan kan nílùú yìí, gbogbo ẹni tó bá ti rí pọ̀ mo ti jẹ́ agbẹnusọ yín nísìn, ẹ máa kàn sí mi, kò ní da fún yín. Tó bá ti gbà owó lọ́wọ́ ẹ̀ ní Nàìjíríà, tó ń gbé ní UK, tó ń gbé l'Amẹ́ríkà, a máa expose wọn ni, kò ní da fún yín. Èyí tẹ́ wà lábúrò tẹ́ ń gbà owó lọ́wọ́ àwọn èèyàn, tó bá mọ̀ pé ó lè ṣe nǹkan kan sọ fún ọ pé ó lè ṣe. Ẹ̀ ń gba up to 10 million lọ́wọ́ àwọn èèyàn, ẹ̀ ní wá ṣiṣẹ́ tó ní kẹ́ ṣe, ẹ̀ gbúrò mi, àjọ wà nílùú, àtijọ́ tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Bomb pastor. Ìyẹn lọ ṣe ń rìpì yín ọ̀fẹ́ tẹ́ wà ń lé, ẹ̀ ń kówó fáwọn èèyàn tí wọ́n ní ṣe nǹkan kan fún yín. I don't do visa o. Ìwọ tó bá dẹ̀ lọ sanwó fún visa tó ṣe visa fún ẹ, owó ghetto nìyẹn. Ẹ má bínú bàbá mi pé mo tẹ̀ fún yín láyè kẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ ẹ sáré sọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan kí tó máa. Kí ló dúpẹ́ mú gbádùn kan tẹ́ sọ ara kan tá ara kan tẹ́ káwọ́ ẹ̀ láì àwọn èèyàn wa náà nǹkan tó jẹ́ pé àwọn èèyàn ṣe tán fi àwọn tó wà lábúròdì majority wọn tán fi support wa Nàìjíríà ìyẹn torí pé tó jẹ́ pé wọn ò tí ì lọ́pọlọ tí wọn ò tí ì wà ẹ̀kọ́ tó wọn máa jà wọ́n lólè tó máa tún délé wọn tó máa fẹ́ ká máa ṣe bàbá rere bàbá kẹ̀ lé àwọn tó yẹ pọ́n tiẹ̀ o fẹ́ kí n máa wá sílé kí n máa rán ẹṣẹ́ sáré bá ń lọ ra búrẹ́dì wá sáré bá ń lọ gbọ́mọ kan wá ìyẹn ló fẹ́ kí n máa ṣe. gbogbo ọmọ tó wà nílùú tó wà ní full time education free bus ló ń lò lọ́ fi ń lọ sí school lọ́ fi ń káàkiri over the weekend mo ń rábẹ̀ mo ń sọ̀rọ̀ fún yín mo ń enlighten yín ilé ìtẹ́ fún mi ṣé owó ẹ̀ pọ̀ ní ẹ ṣé gan ni thank you so much. ẹ ọdún fẹ́ lóbi láyé ìdarí bàbá mi kó kàn máa jẹ́ ṣúkúṣúkú ni kó má yẹ pé Koiki nìkan ló sọ̀rọ̀ mo kàn fẹ́ kí ní ẹ̀mọ̀ kó àwọn máa ń fẹ́ ní rẹ́kọ̀d torí pé kó má bà ní Koiki nìkan ló wá jáde nísì tó wá ń bú ọba èmi ò dẹ̀ bú ọba Ọlọ́run jẹ́ kémi bú ọba Ìgbòho tí náà gbọ́dọ̀ bú ọba kankan mọ́ we are here to agree and disagree but tó bá wá bú mi tó ní kí n káńtà máa fún ẹ lépè ẹgbọ́n sókè bàbá mi ẹ káàbọ̀ sórí ètò sà. Hello Koiki. mo kì í sà ọlọ́pàá ló ń lọ ẹ nísìn ọlọ́pàá ló ń lọ ẹ ọlọ́pàá no ambulance ló ń lọ ẹ nísìn ló fẹ́ lọ save ẹ̀mí ẹgbọ́n sókè sẹ́ má bínú mo ń gbọ́ yín sà ẹ bá sọ̀rọ̀ lọ mo ń gbọ́ yín sà
ẹ jẹ́ pé wọ́n padà ẹ má bínú ẹ̀yin tẹ́ ń pè à ń try láti enlighten yín ẹ fẹ́ gbọ́ ẹ tẹ̀ sí kọ́kọ́ gbọ́ nǹkan tá a fi sọ náà ẹ gbóhùn sókè má bínú bàbá wa ẹ gbóhùn sókè. ẹ lókùn èkì. mo ń gbọ́ yẹn máa sọ̀rọ̀ lọ. mo send the voice kan sí mo send the voice kan sí ẹ ní WhatsApp torí bó ṣe ta mí lára sí àti tí mò ń rí ló jẹ́ kí n send the voice tó bá ṣe é play fún wọn kó lọ́dọ̀ àwọn ọba inú mi ò bá dùn tí ó bá ṣe é play lẹ́yìn no ẹ ti rán mídíà ń ṣe ẹ̀yin lẹ́ni gbogbo ilẹ̀ ní Koiki Media mo ń polówó ọjà. First one is for these kings for them to not sit down useless in their palace. All right, sir. Àwọn idiot tí o lè máa ránṣẹ́ sí president ṣáwọn náà ní ìlú ni ṣáwọn ni wọ́n ní ìlú tọ́kù sọ pé wọ́n fún president 2 weeks àwọn bá dẹ̀ jókòó síbẹ̀ wọ́n dákẹ́. Easy. Very painful situation. Ọ̀dà máa plẹ̀ mo ti rí méjèèjì máa plẹ̀ nísìn ẹ ṣé gan ni ẹ jẹ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa happy Sunday. Èmi náà ti gbọ́ sermon láàárọ̀ yìí mo ní sọ pastor ti máa ń gbọ́ lórí social media èmi náà ní pastor mi kan ti máa ń like program méjì ni wọ́n tó bá ti ń ṣe báyìí èmi náà máa ń jókòó pa síbẹ̀ tó bá ní amen èmi náà máa sọ amen kàn ní rí kí n comment ní kan tí bá comment yẹn lẹ́ máa screenshot ẹ máa ní bí a pastor tí mo ń gbéṣẹ́ fún nìyẹn no religion is not something inside caucus any religion eré tá a sọ níbi by self determination ní gbóhùn sókè láti Dublin ṣe ti ṣe night àwọn tó ti lọ ṣiṣẹ́ lélẹ̀ power send owó sẹ́yìn nílé yan máa lè. bẹ́ẹ̀ni jẹ́ mọ̀ fáwọn àwọn máa ń pè wá táwa mú wa lé ní tó wọn mọ bó ṣe ń lọ tó rẹ̀ lọ́sọ̀ máa rán ní ẹni wọn bíi páìpù happy Sunday yẹn wa àwọn tó bí wọ́n ti dàrú àwọn tó láyé wọn láyé ó sọ pé kẹ́ calm down kò lọ sọ fún bàbá tó bí ń lé pé kó calm down ẹ torí ẹ ti dàrú wọ́n ń pa àwọn èèyàn wọ́n ń gbé wa lórí wọ́n ń lé wa lójoojúmọ́ wọ́n ní ká má lọ sóko wọ́n ń rèpà àwọn ìyá wa wọ́n ń pa àwọn àǹtí wọ́n ń pa àwọn bẹ̀dá wa wọ́n tún destroy economy wọ́n lé wọn kidnap wọn pọ̀ wọ́n dànù ìyẹn ò ká yín láya ò dùn yín ò ká yín láya alẹ́ ẹ̀ láyé ẹ̀ tí mọ̀ pé ẹ̀ láyé ayé yín dàbí ìgbà tó jẹ́ pé wọ́n ti program ayé yín pé ìgbà yẹn òun ni kẹ́ wá jẹkú òun ni kẹ́ jẹkú tó yẹ lọ sí máa lọ́mọ Yorùbá kan tó sì máa dìde yí pé ipò fẹ́ wà against Yorùbá nation àbó máa wà against pé Sunday Igboho sọ pé kí Fúlàní máa pa wá mọ́ ṣé kí Sunday Igboho sọ pé kí Fúlàní máa pa wá lọ ni ṣé kó sọ wípé kí Fúlàní máa pa wá lọ ni ìwọ tó ń sọ pé kọ́kọ́ ń da ẹ̀mọ́ ń bèè lọ́wọ́ ẹ̀ ṣé tí Sunday Igboho bá sọ pé Fúlàní o ẹ máa pa Yorùbá bó bá ṣe wù yín ìgbà yẹn inú yín máa dùn ẹ̀ káwọ́ sókè ẹ̀ pàtẹ́wọ́ ó kọ̀ dàbí ẹni tí bí ìgbà ti jẹ́ pé bóyá wọ́n ti gbé ọpọlọ wọn lọ. wọ́n ti ṣiṣẹ́ lé Nàìjíríà lórí sẹ́ ẹ̀gbọ́n mi àwọn tó ti ṣiṣẹ́ lé Nàìjíríà lórí kò ń sọ̀rọ̀ ẹ̀ ní wọ́n ti lọ́ọ̀kì Ọlọ́run ló ní kí àwọn baba ńlá wa àtàwọn kìrìsìtẹ́nì àti mùsùlùmí kan mẹ́tẹ̀ẹ̀ta là ń ṣe Ọlọ́run ló ní pé kí spirit wa kó tètè rise àbá wà nínú gáló ni èmi náà bá máa ṣe bí ọ̀dẹ̀ bí dẹ̀dẹ̀rìn ẹ fẹ́ kí n máa ṣe bí dẹ̀dẹ̀rìn ẹ mọ̀ pé mo ti sọ̀rọ̀ bọ̀bọ̀ tó ń pè ní former Kebbi state governor Bagudu ṣé mọ̀ pé òun ni budget minister nísìn ṣé mọ̀ pé ó negotiate pẹ̀lú government òun ló wà lára àwọn tó ń kówó Abacha jáde ẹ jẹ́ ẹni kí calm down àwọn tó rí pin off ẹ̀ náà ní kọ́ calm down mo kẹ́yìn èèyàn gidi o ní kọ́kọ́ calm down. a ní pé ẹ jọ mo fẹ́ bí èyí bọ̀kan lọ́wọ́ ṣe rí ẹ̀rọ commission ẹ̀rí tako èkìtì ṣe rí ẹlòmíì nínú wọn ní ìmọ̀ bóyá ìmí inú wọn ṣá wọn ò mọ history Nàìjíríà wọ́n bọ̀ bí wọ́n sáyé wọ́n bọ̀ pé Nàìjíríà làwọn. àwọn Indomie ni ìyẹn náà la ṣe ń ṣàlàyé fún mi. Indomie generation wọ́n kọ̀ gẹ́ sáyé wọ́n bọ̀ pé Nàìjíríà ní ẹ wá fẹ́ break Nàìjíríà. ọfẹ save Nàìjíríà bàbá ò rí Nàìjíríà save wọn ló fẹ́ save Nàìjíríà ẹ fẹ́ save Nàìjíríà. ẹ fẹ́ save Nàìjíríà. wàá sink pẹ̀lú ẹ̀bí Titanic ni o fẹ́ save Nàìjíríà. bẹ́ẹ̀ni ó máa sink Nàìjíríà ò ní nǹkan tó fẹ́ ṣe fún ẹ kó bá ní ẹ̀jẹ̀ lọ èyí ẹ̀ làwọn ti kúrò. ẹ ṣé gan ni bẹ̀yàn pé kọ́ má disturb ẹ̀ kó tó rúfù ilé ẹ̀ lórí ilẹ̀ tó rà ìwọ ọmọ Yorùbá àti ṣe máa bribe ṣé kò sí gọ́ọ̀mẹ̀ntì ni kò sí local government níbo ni gbogbo local government tó ń bẹ nílẹ̀ Yorùbá wà ẹ kọ́kọ́ gbọ́dọ̀ mọ history kó tó náà fẹ́ sẹ́fù Nàìjíríà àwọn èèyàn ti pè wọlé dáadáa jẹ́ kẹ́lómi ti wọlé jáde ẹ̀gbọ́n mi Frank kò ní bàjẹ́ fún yín. mo ní tẹ́ bá ti wọ program wa ẹ máa fún wa ní $1 £1 a need owó tó pọ̀ a fẹ́ raise owó gidi ká tó wọ New Year
a fẹ́ raise owó gidi ẹ bá mi ti bá ẹ ti wọlé ẹ̀gbọ́n mi láti Paris ẹ káàbọ̀ sórí ètò mo kí ẹ sí dọ́là kò ní bàjẹ́ fún ẹ ẹgbọ́n sókè ẹ̀gbọ́n mi. mo ń dáhùn yín lóhùn ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n sókè mo ń dáhùn sókè à ń gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ lọ ẹ máa sọ̀rọ̀ lọ à ń gbọ́ yín. káàárọ̀ bàbá mi kó lè kó ètò ẹ̀ wo àwọn tí máa ń gbọ́dọ̀ ṣe é mọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ madam kuti olódùmarè kò jẹ́ kó fọ́ gbọ́n sí o ojú òní tí wọ́n ní gbọ́kọ́ sí wọn ní gbẹ́ra sí ẹjọ́ máa dàgbé máa dògbó láṣẹ Olódùmarè lọ́la àwọn bàbá náà tó tẹ̀lé ẹjọ́ torí ẹ̀jẹ̀ Yorùbá ló ẹ̀jẹ̀ káàárọ̀ òjíire ẹ̀jẹ̀ Ìjẹ̀bú ló ràn lára yín ẹ̀ láṣẹ Olódùmarè ẹ̀ ní yára yín ikú òjò ní yá yín ẹ̀ ní gbọ́mọ gbé ẹ̀ ní gbọ́mọ gbogbo yìí. àti Sunday Adéyẹmọ àti bàbá wa Akíntóyè bàbá wa àgbàlagbà Ọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀ ọdún kún ọdún wọn wọn ní lost memory iye wọn láṣẹ Èdùmàrè ìmọ̀ yẹn fi ń kó wa torí láìsí ọgbọ́n láìsí òye wọn lè ṣe kankan ẹ̀mí ọgbọ́n yẹn Elédùmarè ọba àṣàpá àjogún ẹ̀ ṣẹwàá inshallah lágbára Jésù Kristi. ṣé gbogbo ọmọ tó ń kọ́mẹ̀tì yẹn bí wọn Fúlàní máa ń ṣe bí wọn alùfùfù ṣẹ́ni alùfúlàní yẹn we need to suspect him kama suspect yẹn o òun ló ń gbọ́ information gbogbo Lagos state torí mo gbọ́ lánàá sí ọba kan kó sórí show ó ní àfúlàní ó lọ sí Àbújá lánàá ó nítorí ó ní ìhun ọba ó ní emir Ìlọrin pé ó wá láti ṣe tíkẹ́ẹ̀tì ẹ̀ ó lọ sí Ìlọrin lánàá di sẹ́mà náà ó lọ lé ní sìn ṣé ní àlùfúlàní yẹn àlùfùfù yẹn we need to suspect him ọkọ tó pè ní Múrí Bàrígà bàbá ṣé níbi tá a wà ń sùn bàbá Bàrígà Múrí Bàrígà ni bàbá kò ṣe bàbá wa ṣé àwọn Fúlàní mọ tó ń jẹ́ bàbá ni ọmọ Fúlàní ni wọ́n jẹ́ Bàrígà kí wọ́n jẹ́ Bàrígà ìyẹn àlùfùlàní yẹn ó jẹ́ ọlárẹ̀wájú ṣé Fúlàní máa ń jẹ́ ọlárẹ̀wájú ni bàbá mi ṣé ní wọ́n ń fi yẹn wá ní kinní kan tí wọ́n ti comment lórí show wọn lórí Islam kinní wọn yẹn àṣà alárúbáwá yẹn ọmọ àṣìkí náà máa block yín bàbá anybody wá sí comment rubbish in anybody gẹ́gẹ́ bí yàrá ṣe sọ lánàá yàwá Yorùbá wuyì aláwọ̀ àwọn akọrin Yorùbá nìyẹn tó gbéṣẹ́ náà lóòótọ́ ẹ bá ti sọ̀rọ̀ kí òyì tó ẹ̀ sọ Kóìkì àbọ̀sọ̀rọ̀ bàbá ṣì ọmọdé yẹn mọ Ìgbòho àbátò ẹ ká block wọn àbẹ́ni bá ti wá sórí kọ́mẹ́ǹtì tó block rubbish ẹ block wọn ṣé mo sọ tó wà ń lé yẹn mi ní pa wọn fún yín ọmọ pé wọn ń pààyàn nílé ọmọ ìta àṣà wọn lé ká máa wálé kọ́ máa pa kọ́ lè jogún wa ni. ọmọ pé wọn ń pààyàn nílé but wọn ò ní sọ fún wọn tó wà lórí ìbùkún wálé nítorí wọn ní property wọn fẹ́ kọ́ pa wọn lè jogún wọn ni ẹ̀jìyẹn mú ọ̀rọ̀ mi yé bẹ́ẹ̀ wọ́n fẹ́ kí ẹyin tuntun sọ wọ́n fẹ́ ìtẹ̀ wà ń lo ìbọn mọ̀ pẹ̀lú pápá sí ilé ẹ̀kọ́lé ẹni hòtẹ́ẹ̀lì èmi ní ohun tó ti ń ta mọ́tò èmi ní ilé tó kọ́ tó fi ṣe rentings tó fi rent fún wọn èèyàn tó bá láti lóyún wọ́n fẹ́ kọ́ pa wọn tó máa wálé tẹ́lẹ̀ ẹ̀yìn sọ̀rọ̀ yẹn ó ń dùn wọn wọ́n tó pé ẹ̀yìn ẹ̀ láìtì wọn ẹ̀ kàn mọ̀ pé má sì lọ lẹ́sìn o tó wọ́n fẹ́ kọ́ pa wọn tó máa pa wọn á lè jogún wọn nítorí ìyá ti mú wọn lẹ́jẹ̀ nọ́mbà 2 bàbá mi ṣẹ́rí and tó wà láàrin wa ẹ̀ ilẹ̀ Yorùbá o ilẹ̀ Yorùbá we need to suspect them now like èyí tó pè ní Múrí Bàrígà ẹ̀ àti Alùfùlàní ọ̀hún náà jẹ́ the main information dog for people yìí tó ń sọ gbogbo tó lẹ́lẹ̀ Yorùbá and again àwọn ọba wa náà sọ wọ́n ti mú lójú wọ́n ti jáǹsì àbàṣekọ̀ tí ẹni yẹn tó dùn ọ̀ ní Olúbàdàn yẹn Aláàfin tó kú yẹn tó lè dùn ọ̀ lójú ẹ̀ tó kò ní gbẹ̀mí kí a máa pọ̀ ẹ̀jẹ̀ ní máa pọ̀ ẹ̀jẹ̀ ní ẹ kọ́ ba Olúbàdàn ní kọ́ lọ gbórí ẹ̀wà sí palace. Aláàfin tó kú ọ̀kan tí mo sọ fún yìí tọ́jú Aláàfin tó kú yìí lẹ́ni ìyẹn sọ̀rọ̀ ẹ̀ fún ẹ fi ó máa pọ̀ jẹ́ bẹ́ẹ̀ ó máa gbé kún bẹ́ẹ̀ ni. Olúbàdàn ó jẹ́ gẹ́gẹ́ bí baálẹ̀ ṣé baálẹ̀ l'Olúbàdàn ọba gidi l'Olúbàdàn ó ṣe baálẹ̀ ọba gidi ni Olúbàdàn lọ́wọ́ ń bá sọ̀rọ̀ bẹ́yẹn. ọba yìí nípa fún yín ṣẹ́rí wọ́n ti Fúlàní wọ́n ti tọ́ bọ ọ̀rọ̀ àjọ wa nílẹ̀ Yorùbá ọlọ́pàá tí mo fún ẹ̀kọ́ fún Yorùbá tó ń jórúkọ Yorùbá torí àsìkò ni ẹja tó fẹ́ lómi láyé àní sọ̀rọ̀ tán lárúbọ máa ń sọ ẹ má bínú ẹ̀gbọ́n mi torí àwọn èèyàn náà fẹ́ pè láti Nàìjíríà ẹ̀yin níná orílẹ̀ tó jọ́ mẹ́ta tí mo ti bá Àlàbá sọ̀rọ̀ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa gbogbo yín pátápátá ni mo ń kí ẹ bá mute background Àlàbá ẹ bá mute background ẹ̀ tí wọlé ó máa tó jọ́ mẹ́ta àwọn ọmọ jàmú ló ń lọ lọ́nkàn yẹn àwọn pẹ́ẹ́sì ó yẹ gbọ́n sókè Àlàbá
tèmi sí ẹgbẹ́ Lagos Island kódà mú kí MC olú ọmọ gan sẹ̀ ẹ jẹ Àbújá dáadáa ó kù díẹ̀ ní ẹgbọ́n sókè ẹgbọ́n mi Àlàbá mo ń gbádùn yín. èèyàn ti Koiki Media èèyàn gbowó ṣá ẹgbọ́n sókè. Jẹ́bẹ̀ta mo bá ní kékeré náà ní mo jẹ́rìí fún ti bàbá olóyè Sunday Igboho. ẹ ṣé gan ni Ọlọ́run máa ń dúró tì mo kí ogun ẹ ti sàlẹ̀ kú mo kẹ́ ẹ ti ogun Bariga. wọ́n ti pè mí náà bá ṣètò ara. mo rí bẹ́ẹ̀. ó ti pẹ́ táwọn Fúlàní tí wọ́n ti ń tọ̀ wá bọ̀ tí wọ́n ti ń tọ́ kó gbárí wa. tẹ bá wò dáadáa ẹ̀yin ẹ wo ìgbà tí àwọn Mùsùlùmù both Christian àtàwọn Fúlàní tó bá fẹ́ gbàwẹ̀ wọn. Tí wọn ò bá tí ṣàtọ́ bẹ́ẹ̀ pípọ̀ wọn lánàá pé ìgbọ́dọ̀ ń sọ ń sọ so ẹyẹ ṣàfihàn lẹ̀ àwọn fún ara wọn ló máa pa àrò síta nígbà tó bá yá. Ọlọ́run ẹ ṣé gan ni àwọn onídàákẹ́ ẹ ṣé gan ni mo kí gbogbo ọmọ Yorùbá tó ń bẹ ní Nàìjíríà àní bá Fúlàní gbé gbọ̀n mo fẹ́ mọ̀ pé Fúlàní tí mo fẹ́ bá gbé tó bá pààyàn a lè ní international ọmọ Yorùbá àti local nígbà tá a bá ti gba ilẹ̀ wa tó máa lè fingerprint wọn pé Fúlàní yẹn ló pààyàn àlẹ́ lọ gbé tó bá jẹ́ the same thing ẹ̀yà míì náà ni bí Ìgbò ni Haúsá ni Yorùbá ni gbogbo ẹ̀yà tó ń bẹ ní Nàìjíríà ṣe rí ẹ má máa sọ pé ká má dá dúró it is the best interest right now ọ̀rọ̀ wa máa yíra wa à lè ṣe kí ni à lè gbégbé àlàáfíà kò wá ṣe pé torí Fúlàní pa wá nígbà ṣe fi a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí ìran kan ẹ̀ náà ní 3 minutes ẹgbọ́n sókè ní kíákíá ẹ káàbọ̀ sórí ètò sáà torí mo gbọ́dọ̀ gbé wálé ẹ máa sọ̀rọ̀ lọ ẹ máa sọ̀rọ̀ lọ ẹ máa sọ̀rọ̀ lọ ẹ máa sọ̀rọ̀ lọ. bàbá ẹ̀yin ìfọ̀tọ́ wà lórí program èmi ká sọ̀rọ̀ ẹgbẹ́ kí téèsì program lórí lọ. ẹ má bínú ẹni tó bá ti mọ pa wà lórí program ẹ jẹ́ kí wọ́n lọ play audio tí dáàdì wa yẹn ní àwọn fi ránṣẹ́ sí wa pé Mr. Koiki ẹjọ́ ẹ bá mi play síta nígbà tá a ti gba enough call mo dúpẹ́ lọ gbogbo alẹ́ nǹkan sí ìran Yorùbá ok kan náà ọmọ mi náà fẹ́ contribute ẹ̀jẹ̀ sáré pé padà gbogbo ẹgbẹ́ ń béèrè pé Koiki báwo la ṣe máa ràn ẹ́ lọ́wọ́ ẹ lè bá mi ṣe àdúrà kẹ́ máa fi ràn mí lọ́wọ́ torí pé iṣẹ́ tá a gbé dání ó ní ọ̀pọ̀lọpọ̀ àdúrà mo kí gbogbo àwọn brothers and sisters wa mo kí gbogbo wa tí ẹ wà lórí ètò pẹ̀lú wa ẹ jẹ́ ń pọ́nmọ́ yín padà ní máa jẹ́ the last caller mi so mo mọ̀ bí tó bá pè padà anyway so ẹ jẹ́ ká ṣe máa play audio dáàdì wa yẹn lọ́nà mo ń bọ̀. Koiki ló wá dótì ọ àdúrà gbà ò ní ṣiṣẹ́ ṣe ò ní ṣiṣẹ́ àmín gbogbo ìlàkàkà wa lórí Yorùbá nation kò ní já sófo mo bá fẹ́ sọ ọ̀rọ̀ kan tí Ọlọ́run bá fún ẹ ní àǹfààní láti lè sẹ́ǹdì ẹ̀ káwọn ọba wọ̀nyí gbọ́ kò bá dùn nínú ìkíní náà ẹ̀ ṣé a fẹ́ sọ pé àwọn ọba wọ̀nyí ò gbọ́ nǹkan ṣe ní gàngán àtàwọn ọdún tó ti ń pèyàn tó fi di pé àwọn ẹranko wọ̀nyí tó ń disturb wa tó ń fẹ́ jẹ́ kí àwọn àgbẹ̀ kan ṣiṣẹ́ níbí tó wá ń sọ pé àwọn àdá oúnjẹ dúró ǹjẹ́ táwọn ọba tán bá gbọ́ ọ̀rọ̀ yìí kí ló ṣe wọ́n tán parapọ̀ kí wọ́n dìde láti ní pé bẹ́ẹ̀ ti ń pa wá àfẹ́ mọ́ kán panupọ̀ kán ṣe mọ̀ nìkan kán ṣera wọn lọ́kan kán ṣe ń tó tọ́ kán ṣe ń tó yẹ láti gba Yorùbá sílẹ̀ nínú gbogbo wàhálà ìdààmú yìí wọ́n dákẹ́ wọn ò sọ̀rọ̀ ó ti ń súnmọ́ wọn bọ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́ nígbà tó bá yá ní tó ṣẹlẹ̀ Kánò Kaduna Sokoto Maduguri tí àwọn ìdíjì Haúsá tó wà ń bẹ̀ tán lẹ́nu ọ̀rọ̀ tó jẹ́ Fúlàní ló ń kọ̀ǹtrólù wọn ṣé irú ẹ̀ náà fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá mi mo fẹ́ ẹ jọ̀ọ́ mo fi orúkọ Ọlọ́run bá bẹ̀ yín tẹ́ ẹ bá lè play ẹ̀ láti ní kó dé ọ̀dọ̀ àwọn ọba wọ̀nyí kán lè kíyèsí kán mọ̀ pé kinní yìí màkànmákàn ni ó ń bọ̀ wá kàn wọ́n o ọ̀run yábọ̀ ní kí sọ̀rọ̀ ẹnìkan o wọ́n dákẹ́ síbẹ̀ wọn ò sọ̀rọ̀ àti Olúwo àti Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀ Aláàfin gbìyànjú ó sọ̀pọ́ọ̀tì ṣùgbọ́n ó ní tọ́lọ̀ ń ṣe tó fi mú lọ ó ní pé àwọn olódodo lọ síwájú ọjọ́ ibi kí bí má bàa bá Ọlọ́run mú lọ àwọn tó kù nǹkan tí wọn ò lè sọ̀rọ̀ ní àbí kí ni wàá kí náà ń wò ó gbogbo wọ̀nyí kò tọ́ nílẹ̀ Yorùbá náà
báwo la ṣe ń ṣe báyìí bá a ṣe kéré ata kéré bó ṣe kéré náà ló ṣe ń tani lójú wọn ò ṣe ṣígun fáwọn tó yẹ kán ṣígun fún kán lé ogun àwọn pípò yìí kúrò nínú igbó tó ti ń ṣeṣẹ́ wàhálà wọn tó ti ń pani tó ti ń jáde wá láti inú igbó ṣe ibi tó fi dẹ́pọ̀ àwọn ọba míì ń sọ̀pọ̀tì wọn pé wọ́n ń bọ̀ ẹ̀ máa sá lọ irú kí ni gbogbo eléyìí náà ẹ̀ẹ́dẹ̀ dúró nídúró pé ọba tó bá gbàbọ̀dé kílẹ̀ mú torí pé kí ni àwọn alálẹ̀ at least wọ́n wà ń bẹ̀ ká ké pè wọ́n tú àwọn ọba nígbà tó bá kọ̀ tí wọ́n ṣe tó tọ́ táwọn aráàlú bá dẹ̀ pariwo tá a pariwo fún wọn kí wọ́n gbọ́ bóyá ọkàn wọn lè ṣí bóyá ayé wọn lè ṣí wọn tú tán mú tó fi ń ba ayé wọn jẹ́ tó fi di pé emir ló wá ń pàṣẹ fún pírẹsidẹ́ǹtì àwọn aláìmọ̀kan àwọn èèyàn rádaràda wọ̀nyí tó ń pariwo nípa àwọn ti fún odidi pírẹsidẹ́ǹtì ní 2 weeks is it normal ṣé àwọn ló ní ìlú ni àbáwọn ni wọ́n pàṣẹ fún ìlú tó fi di pé wọ́n sọ orú ọ̀rọ̀ báyìí táwọn bá dẹ̀ dákẹ́ tí wọ́n ń wò tó ń sọ̀rọ̀ tá a máa dákẹ́ para wa tán ni àbá máa dákẹ́ kán gbà ló mọ́ wa lọ́wọ́ wọ́n ti pé kínní yìí already ọlọ́run fúnra ẹ̀ ti pín òyìnbó ló ya aláṣejù àwọn colonial masawa ló ya aláṣejù náà so wá pọ̀ torí olè táwọn náà fẹ́ jà ẹ̀ ti jẹ́ kí wọ́n fọwọ́sowọ́pọ̀ papọ̀ kí wọ́n rí bí òyìnbó ò bá ní dẹrù wa ń bí báyìí ṣùgbọ́n ọ̀nà tó gbà owó tán fi ń fún wọn láti torí àtẹnujẹ tá à ń para wa kò bójúmu wọ́n sọ eléyìí náà o Koiki tó bá ṣeé ṣe láti play bá mi ṣe tí ò bá ṣeé ṣe well àwí nípasẹ̀ tèmi pé mo sọ ìwọ̀n tí mo lè ṣe mo dákẹ́ o torí pé kí ni kì í ṣe torí èmi torí ọ̀la àwa ń dàgbà àwọn ọmọ ń bọ̀ lẹ́yìn tó bójúmu kọ́ pa àwọn ọmọ ẹ̀yìn ká má lọ́jọ́ iwájú onígbà tán bá ń pa àwọn ọ̀dọ́ kí lọ́jọ́ iwájú Nàìjíríà kí lọ́jọ́ iwájú Yorùbá nation ṣe fẹ́ rí àti kó Nàìjíríà èmi nígbàgbọ́ pé àti kó ní Nàìjíríà let everybody stand on his own please play this thing for the world let them hear now all these kings kí náà ń ṣe lórí ìtẹ́ tẹ́ ẹ pàṣẹ lé lórí àbí torí góòlù tán rí nílẹ̀ wọn tán fún wọn ní portion tiwọn tán dá owó jẹ tán dá owó ṣe gbogbo ẹ̀ ẹ play kìíní yìí ó ń jẹ́ ìkanra àwọn èèyàn ń kú sára kìíní ìtúbọ̀ ń léyìn ọ̀rọ̀ ẹjọ́ Koiki ó fi orúkọ Ọlọ́run bá bẹ̀ ọba tó dá ẹ tó jẹ́ orí ìmọ́lẹ̀ òní tó jẹ́ orí ọjọ́ èní tó fi jẹ́ alágbẹnusọ Sunday Igboho kò dẹ̀ jọ́ bá mi play kìíní ó bá jẹ́ pé o kọ́kọ́ máa play fún Sunday Igboho tó máa fún ẹ́ńgò àhẹ́dì pé kò play ó dé play fún jọ́ nǹkan lera ó lera gbogbo assignment tẹ́bi gan sáré síbi sáré sàn ngo ní ìgbà kan ní tó ń sọ nílẹ̀ Yorùbá ìpèsè wọn ibi tí mo ti lọ ní mo fi proposal lọ fẹ́ fi gba owó fún àgbẹ̀ wọn náà yàgbẹ̀ lówó ìṣòbojúmu bí bá ń tú àṣírí àwọn èèyàn kọ̀ọ̀kan láti ní kó máa gbọ́ àdàgbé èèyàn bá tiwọn jẹ́ ṣe ní Yorùbá ẹnu wọn ò bò ẹnu tí ò bò ẹ wádìí wò àwọn ngo kan wà tó jẹ́ pé wọ́n náà fún àgbẹ̀ lówó ló jẹ́ sáré dọ́dọ̀ ẹ̀ ń gbà yẹn but I didn't hear anything. God hear me weakness I've done a little I can do and God will succeed Yoruba from this struggle in Jesus name amen. Koiki mo forúkọ Ọlọ́run bá bẹ̀rẹ̀ mo tún repeat tí kíni ìbá ṣe play wọ́n play káwọn so òun lẹ ti gbọ́ tí bàbá wa yẹn sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ wọn ò ní ìdówó mo kí bàbá wa mo kí gbogbo àwọn baálẹ̀ pátápátá His Royal Majesty Bagijana Bagajani ẹ káàbọ̀ sà mo kí gbogbo ẹ̀yin baálẹ̀ wa tẹ̀ ń fi coded WhatsApp àbí coded number tẹ̀ fi ń wò wá ẹ láwọn ọmọ tó dá lọ́wọ́ kò ń ṣe torí Fúlàní nìkan la ṣe náà fẹ́ dá dúró a fẹ́ dá dúró nítorí pé our concern nípa identity wa mo kíyà mi ṣàngólànà ọ̀làsùnbọ̀ ẹ̀ka bọ̀mọ̀ mo kí àgbẹ̀lọ́ba bàbá wa Adéọ̀sùn Timothy mo máa ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media nígbà tá a fẹ́ máa mú ètò yìí parí wá lágbára Elédùmarè a sì tún máa jáde padà ní bí alọ́wọ́ ọ̀sán mo dẹ̀ ní láti lọ recharge gbogbo device mi because I'm going out in the next few hours mo wá ń kí ọmọdé mo kí arúgbó mo kí gbogbo ẹ̀yin èèyàn wa bàbá wa Theophilus Akíntúndé mo kí bàbá mi Fab mo kí bàbá mi Adúmàtì mo kí ẹ Isidora mo kí gbogbo ẹ̀yin ti Miami mo kí ẹ̀yin ti Houston mo kí ẹ̀yin tẹ́ ti sọ pé ẹ̀yin tí Ìgbòho gbé dání yẹn irọ́ ló gbé dání no problem
mo kí ẹ̀yin tẹ́ ṣe sọ pé ẹ fẹ́ wọ́n Nàìjíríà nǹkan kan ló máa lé gbogbo yín léré lè máa fi accept pé ìran Yorùbá gbọ́dọ̀ gbọ́. Mo kí àwọn Biafra, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti dá sórí ètò náà lọ́tùn lósì. Ọba Elédùmarè kò ní fi wá sílẹ̀. Bí a ti ṣe wá ń tẹ̀síwájú truth and question ó kí yín. Èèyàn kan béèrè pé ló ṣe ọba Olúbàdàn, wọn náà máa ti gibọ̀ wọn nídìí ni àwọn Arẹwà. Wọ́n ní tí ọba yẹn ò bá dákẹ́, àwọn máa wọ palace, àwọn máa jó gbogbo palace yẹn. Mo kí ẹ̀gbọ́n mi Yẹmí Fátókẹ́. Headline yẹn mo kàn máa tún kà briefly. Crisis rocks Hausa community in Ibadan. Wọ́n ní Abacha ló fáwọn ní certificate of occupancy. Abacha ló fáwọn ní certificate ownership of Ibadan níbi táwọn wà. So ọba Olúbàdàn right láti gbé ìgbésẹ̀ láti dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Mo ti pè é ìdílé king wife, mo ní láti lọ nísìnyí. Nọ́mbà ò wọlé, mo ti try láti pè é bẹ́ẹ̀ méjì àbẹ́ mẹ́ta. Mo wá kí gbogbo yín lẹ́ẹ̀kan sí pé ọba wa tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wọ́n lè má agree pẹ̀lú wa, wọ́n lè disagree pẹ̀lú wa, àmọ́ ẹ̀tọ́ ọmọ Yorùbá ní láti kíákíá bí mo ní láti lọ nísìnyí. Gbóhùn sókè ìwọ náà ló ń gbé sórí ètò. Okay, sir. Ọ̀gá ìkan tí mo fẹ́ sọ lọ mọ́ ṣe rí ọ̀rọ̀ àwọn Yorùbá, ọ̀rọ̀ wọn kàn gbà sùúrù ni. Ó bá tẹ̀léyàn tó ń bú wa. Because I experienced one thing yesterday when I'm coming from Ekiti State down to Ondo State. Mọ́tò tí ó gbé mi láti Àgbo dé Àkúrẹ́ lánàá. So there's one woman tí a gbé ní ṣáìdì Ìjù. Ìjù yẹn lọ́wọ́ kọ́ máa kàn tó bá ti ń ti àdúgbò kó tó dé Ìtàgbòlú. So we carry that woman, wọn àti ọmọ ẹ̀ Muslim ni. So the woman is narrating a statement fún wa nínú mọ́tò ní àná yẹn pé àwọn dúró sí ojú ọ̀nà tí àwọn wá mọ́tò ní Kẹ̀rẹ́ wípé a driver of tanker kan tó ń bọ̀ wípé driver yẹn wá park wá gbé wọn. So on that line ṣẹ̀dá wọ́n ní pé àwọn tó wà nínú mọ́tò yẹn tó jẹ́ Hausa bí ẹgbẹ́ driver yìí àwọn méjì ọ̀nà wa kọjá sẹ́yìn wá fún àti ọmọ sínú mọ́tò níwájú. So ó wá yí èsì sókè. Ó ní èsì yẹn ó yí sókè gan gidi. So ó ní létà ó mú ohun ṣáàm kan jáde ó ní ó fẹ́ ó ní òun ṣáà ń gbàdúrà. So to short my story cut sir. So mo ìgbà tí àwa ń sọ driver wa ní pé wípé kì í ṣe pé ó fẹ́ tí wọ́n ṣe ọ̀pọ̀ pé ó fẹ́ rape wọn ni wípé bí àwọn táwọn yẹn ṣe ń rape àwọn ọmọ Yorùbá tó bá ti gbé yìnyín. So along the line so mo á sọ fún woman yẹn anyway náà àjọkọ́ sọ̀rọ̀ nípa country pé country ò dáa kìnnì kan ò dáa kìnnì kan wọ́n á ní pé ìgbà tí Chief Sunday Adéyẹmọ Ìgbòho tó jáde tó ní àwọn Fúlàní pa àwọn èèyàn wọn wípé Yorùbá ilẹ̀ Yorùbá àwọn ọmọ Yorùbá ń jẹ̀yà wípé ká kúrò nínú pẹ̀lú mo ní you people are the one that tí ẹ̀ ń sọ̀rọ̀ sí Ìgbòho tí ẹ̀ ń bú Ìgbòho tẹ́ni ẹ̀ ránṣẹ́ kìíní kan tí ẹ̀ ń criticize ẹ̀ nígbà yẹn. So máa ní pé the best solution fún wa ni pé Yorùbá pín kí Nàìjíríà pín kí Yorùbá lọ kárẹ̀wá lọ kí àbúrábà náà fún wọn lọ. This woman now give me an answer. Ó ní tí Yorùbá kan bá pín ní Yorùbá náà ló máa jẹ̀yà wípé àlá máa jẹ̀yà jù wípé a ní láti pín wípé a ti gbọ́dọ̀ wà ní wọn Nàìjíríà. Àmọ́ á ní pé ẹ̀sìmà mo ní ẹ̀wù kan tí ẹnì là kọjá ń sìn. Mo ní ẹ̀wù kan tí ẹnì là kọjá. Sórí àwọn ìyá bẹ́ẹ̀ yẹn ní sùúrù àwọn ìyá bẹ́ẹ̀ yẹn born bastard ni wọ́n. Tó bá yẹ pé Fúlàní ti bá sùn tó ti jù sí ojú títì tó kú dànù a ṣètùlù máa sọ pé ká keep one ṣe rí problem tá à ń face nìyẹn o àwọn ọmọ tó wà ní eléyìí ń sọ̀rọ̀ Èkó mọ́ kí bàbá ọmọ ṣe bí. ọ̀gá rẹ̀ ẹ̀jẹ̀ láàdì so wọ́n ní ẹ̀sùn àwọn ní pé ẹ̀jẹ̀ mo ní anyway mo ní pé àìjáde mo ní tó wáyé pé ẹ jáde síta tí ẹ travel tẹ ṣe kinní ni
ó ní kí n má sọ bẹ́ẹ̀ ó ní pé ó wá yọ id card ẹ̀ síta ó ní pólíìsì lòun ó lòun jáde àràǹdìwò kìíní kan àràǹdì nàìjíríà ló pé pólíìsì lòun wọn á kọ̀ ààrẹ rìn mo ló ga o mo ní look at you ma mo ní as a police officer you enter a motor and the person want to rape you inside o tún ní ká kéèpù nàìjíríà can you imagine ṣẹ́rí fíà tí àwọn ọmọ yorùbá níṣùrù síbẹ̀ ṣẹ́rí fíà táwọn ọmọ yorùbá ń rí ni pé because inú ibi tó wà nísìn mo kí àwa Yẹmisí Ọládàpọ̀ ibi tá wà nísìn presently what he hold everybody like that so àwọn èèyàn fẹ́ pé ibo lẹ́tún lọ again because wọ́n lè rí understanding pé ó máa open up a new door ó máa open up a new way kò ń ṣe door pé ń lọ sí church nìkan là ń sọ̀rọ̀ ẹ̀ nísìn ni pé ìran yorùbá ó máa ní ìsinmi kò ń ṣọ̀rọ̀ fúlàní nìkan gbogbo bí tí ẹ bá lọ ní germany èdè germany ló ń sọ tẹ bá lọ sí russia èdè russia ló ń sọ it just shows that we continue education and education ẹni tó sọ̀rọ̀ yìí nísìn láti ẹ wo the kind of experience and this is why we are having difficulty ìyẹn ti ń sọ pé ọ̀rọ̀ social media kọ́kọ́ la máa ṣiṣẹ́ lé lórí we must continue to penetrate the ground but àwọn èèyàn ní nídìí yẹn we still need to communicate that as well mo kí bàbá wa Akim Razaki mo kí gbogbo mùsùlùmí kí gbogbo àwọn scholar ó ṣe gan ni for this very beautiful experience Koiki Media team náà nìyẹn tí wọ́n bá wa ṣiṣẹ́ takuntakun ó ṣe gan ni for that reportage and that was a very good one as well ilé òde ń ṣe story in tó ṣẹlẹ̀ sí ni lára ọmọ mi kẹrin ó máa ń bínú gan mo ní wọn bẹ́ẹ̀ mẹ́ta ni wọ́n èmi ni mo ń caution wọn wọ́n máa ń bínú jẹ̀mí gan lọ mo ní ẹ̀mọ̀ pé nàìjíríà lèmi wà ẹ̀fẹ̀mí àti wọn sílẹ̀ so ó ṣe gan ni a máa sọ̀rọ̀ lẹ́yìn as well so ẹ̀yin èèyàn wa tẹ̀sí pé a láti lọ because of the time a láti lọ ẹ̀jẹ̀ ń gbé aláwọ̀ bàbá àwọn tó wà lórí mixlr kò bínú tán láàárọ̀ ẹ̀ bóun sókè ní kíákíá aláwọ̀ bàbá mo kí àyìntẹ́ wà lórí mixlr inú yàrá lẹ́yìn wà ní laptop yẹn tí ń ṣiṣẹ́ mo lè ka kọ́mẹ́ǹtì síta ẹ̀yà gbóhùn sókè. à ń gbọ́ ẹ go ahead mo ń gbọ́ ẹ. hello. máa sọ̀rọ̀ lọ mò ń gbọ́ ẹ àtẹ̀mọ̀ bí abíbá ẹni máìkì wà bí abíbá ẹ ló máa sọ̀rọ̀ lọ mò ń gbọ́ ẹ. hello mo kó gbọ́ nǹkan táwọn èèyàn sọ látẹ̀gbọ́n mo dẹ̀ ń pèkì pọ́ǹtì bọ́ nǹkan kan lèmi kọ̀ọ̀kan sọ sí mi lọ́kàn nísìn. ṣé. network location 9 6 hours journey ẹ wo network a máa lọ bí ilẹ̀kẹ̀dí ìjọ la máa ṣe gbélé ìdá àwọn kan dẹ̀ mẹ́kọ̀ owó lórí gbogbo àwọn kíní tẹ̀sẹ̀ ẹ̀yà ó ti padà wá à ń gbọ́ ẹ̀ ó freeze lẹ́ǹkan à ń gbọ́ nísìn a ti ń gbọ́ ẹ padà nísìn. hello. oh my god. mo pe ṣé possible kí president kàn issue certificate káwọn ọba yẹn kàn sọ pé àwọn ò mọ̀ nínú 94 lẹ́lẹ́bí báwọn ò mọ̀ pé ẹnìkan issue certificate láti federal fún ẹ̀yà kan láti wá máa jẹ gàba lórí àwọn ẹ̀yà kan lọ́dọ̀ tó bá sọ pé àwọn ò mọ̀ ni. wọ́n mọ̀ wọ́n ṣe máa náà wọ́n mọ̀. gbogbo àwọn leader gbogbo àwọn leader. ọmọ. gbogbo àwọn leader community àwọn gbogbo àwọn leader community pátápátá àwọn ó ti lọ ṣe àwọn. All right, we're having network with our caller láti sàlẹ̀ lọ́hùn. Hello. Má sọ̀rọ̀ lọ brief quickly because network yẹn ń lọ ń bọ̀. Má sọ̀rọ̀ lọ. wọ́n ti plan kìíní right from day one. Yes, before all this thing bó ṣe gba note mọ́ àwọn ní lọ́wọ́ bla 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 wọ́n ti plan ẹ̀ lọ́dọ̀ tiwa náà. I'm gonna let him go because the network seems to be very very bad. Previous administration, a lot of promises were was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around, we, the Northern Consensus Movement of Nigeria, will do everything possible to stop that move. And if he refuses to listen if he resists to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also. They are not even telling Yoruba now. Wọ́n sọ pé nílẹ̀ wa pé ọba Olubadan
àwọn máa ṣe kí ni àwọn máa bọ́n palace because Abacha ló fáwọn ní certificate of ownership. Ẹ jẹ́ kí n ka ibẹ̀ yẹn and I have to start going now because mo fẹ́ pẹ́ mọ́ púpọ̀. In his own, the Sarkin Samari of Shuwa, Arab of Nigeria, Muhammed said the federal government led by the late Gen Sani Abacha appointed the Maiyasin as the chairman of the council. The Abacha ló fún ní chairman of the council. Gbogbo àwọn Hausawa from the affected state where they endorsed the decision of the government. He was given a certificate as confirmation. So you, Olubadan of Ibadan, oh, ní right kankan. Ilé tí kú mo dẹ̀ fi pákó lórí kókó. Ẹni ó ti lọ nìyẹn. So, sí nǹkan tá máa ṣe sí. Bàbá nínú la mama manage. Pé Olubadan of Ibadan kò ní right kankan láti ṣe kíni láti remove anybody. Tó ẹ̀yin ọmọ Yorùbá, àní rí jù bẹ́ẹ̀ lọ láàárọ̀ ìkọ́bẹ Elédùmarè kó wà pẹ̀lú ìran wa. Ẹni tó bá dẹ̀ sọ pé òun ò kíà kí Fúlàní gba ìran kó gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́, no problem. Èmi òkùnkùn nílẹ̀ kankan tí mo fẹ́ rà for now torí pé àmọ̀ bí ilẹ̀ tẹ fẹ́ rà gan sef ọwọ́ Fúlàní ni. Torí púpọ̀ nu ìtẹ̀ náà ń talẹ̀ tẹ́ ń ralẹ̀ bóyá ilẹ̀ Fúlàní gan òun lẹ̀ ń rà lẹ́ǹtà problem tí nìyẹn kò ṣe problem tèmi. Ẹ jẹ́ àkọ́kọ́ gbélé ká tó máa lọ ná. Àwọn ọmọ Yorùbá ayé wa tẹ́tẹ̀pamọ́núrò yẹ kó mọ̀ pẹ́ dá. torí ẹni tó bá kọ̀ tí ò dúpẹ́ orí ẹgbẹ̀fà. irú wọn ti bẹ́ gidi náà orí ẹgbẹ̀je níjọ́. ìdí àti abárè tí àwọn Yorùbá UK Central of ṣe parapọ̀ sàṣẹ̀rò nínú ìmọ̀ ìjìnlẹ̀ wọn. tí wọ́n sì ya ọjọ́ kan àrà ọ̀tọ̀ sílẹ̀ fún ìdúpẹ́. lórí ibi àti bẹ̀rẹ̀ ibi abadé àti ibi tá ń lọ láìpẹ́. àkọ́kọ́ rú ẹ̀ tí àwọn èèkàn lókọlọ́kọ ọmọ Yorùbá lágbàáyé yóò mọ parapọ̀ fún ọ̀dọ̀ kan sọ wípé Olúwa ó ṣe é. tá a sì ti mọ láǹfààní láti mọ pàdé àwọn olólùfẹ́ wa gbogbo. láwọn tí wọ́n jó nígbọ̀wọ́ fún ètò ìdúpẹ́ yìí. bẹ̀rẹ̀ látòrí Yorùbá UK Central Office fúnra lára wọn gan. tí wọ́n jó ní nǹkan là ń jọ ṣe. Koiki Media tí wọ́n jágbẹnusọ fún Dr. Sunday Igboho Òòṣà. Gbẹ̀dú magazine ti ka lára rẹ̀. Dr. Sabi talk show. Sanfatis FM. gbogbo àpapọ̀ Yorùbá World Congress àti Yorùbá World Media lágbàáyé. ọjọ́ ọpẹ́ lọ́jọ́ àbámẹ́ta lẹ́yìn tó jọjọ́ kejì oṣù kejìlá ọdún tí a wà yìí. ní Abadasha Action College Pips Road side Pips Road London SE14 5SF UK 135 Pips Road London SE14 5SF ni ó ti máa wáyé. bẹ̀rẹ̀ látago mẹ́ta ọ̀sán títí di agogo mẹ́wàá àṣálẹ́ UK time. ọ̀fẹ́ àti ìrọ̀rùn ní ètò jíjẹ mímu ọjọ́ náà mọ bọ́sí fún wa. tá ò sì ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni fún owó ìwọlé. tó jásí wípé gbogbo ẹni tó bá fẹ́ wá sí bí ètò ìgbà yìí lọ́jọ́ náà ó gbọ́dọ̀ gba tíkẹ́ẹ̀tì wọlé rẹ̀ lórí Eventbrite. lọ́kàn tẹ́ ẹ bá ti tẹ First Yorùbá Community in UK Meet and Greet Thanksgiving. lẹ́wọ̀n láǹfààní àti forúkọ yín àti àwọn tó bá fẹ́ tẹ̀lé yín wá síbi ayẹyẹ yìí kalẹ̀ lọ́fẹ̀ẹ́. ẹ má gbàgbé wípé ètò tíkẹ́ẹ̀tì wa yìí dá lórí first come first serve. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́yìn gan bá nírànwọ́ tẹ́ ẹ fẹ́ ṣe fún wa kí ètò yìí lè wáyé kódò kí gbọ́ngbọ́n kan sí i. bóyá yìí náà sì fẹ́ sọ kéèsì bísínẹ́sì tètò náà bá ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọ wá sí wa látòrí ímeèlì wa ecco@yukgb.org àbí kẹ́ pè wá lórí 073-671-52. 52. bákan náà ní ẹ lè pè 073-940-56266 tàbí kẹ́ pè 077-609-86460. ọjọ́ ìdúpẹ́ ọjọ́ ayọ̀ fún gbogbo ọmọ Yorùbá lágbàáyé. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá lágbàáyé. àwa la jẹ́. So that is on that, and I think there's another one before we go again. ìyájọ́ àṣà OPU tọdún yìí tún wọlé dé wẹ́rẹ́. Easy dollar mo rọ́wọ́ ẹ̀. Àgàtúnà níwájú aláṣẹ lọ́rùn. Bíkẹ́ni sí rèé lọ́dọ̀ Èdùmàrè. Oòduà Progressive Union ẹgbẹ́ tẹ̀síwájú Oòduà ẹgbẹ́ tó ń gbàsà ti ṣẹlẹ̀ Oòduà lárugẹ ẹ̀ka ti Maryland American pé gbogbo ọmọ Yorùbá àtàtà síbi àjọ àṣà wọn tọdún yìí eléyìí tí ó wáyé lọ́jọ́ àìkú ọjọ́ kẹta oṣù kejìlá ọdún 2023 9816 Liberty Road Randallstown Maryland 21133 United States of America làyájọ́ àṣà náà ti wáyé níbi àjọ àṣà tọdún yìí lẹ́yìn tó máa jẹ̀gbádùn ewì ijó ìbílẹ̀ ìlú bàtà ìlú gángan tí wọ́n sì máa ṣàfihàn gbogbo tó jẹmọ́ṣà àti ṣẹlẹ̀ Yorùbá bákan náà lẹ́gbẹ́ Oòduà Progressive Union máa fa
fàmì ẹ̀yẹ dáhùn yàn lọ́la tí lùmọ̀kọ́ lórí Yorùbá kan yóò sì máa kàn lù sáwọn èèyàn gbàdé táwọn sì máa káwọn ọmọ alédè Yorùbá ẹ wá kájọ gbẹ́sà àti ṣe Oòduà lárugẹ lọ́jọ́ kẹta oṣù kejì lọ́dún 2023 aago 4 ìrọ̀lẹ́ lè tó bẹ̀rẹ̀ àyájọ́ àṣà Oòduà Progressive Union ẹ̀ka Maryland Amẹ́ríkà fún tọdún yìí ó máa loud gan ẹ má mísì ẹ̀ olùkéde olóyè Dixon Olúgbòdì tí gbogbo èèyàn mọ̀ sí alẹ́pẹ̀pẹ̀ Baltimore Maryland USA Oòduà gbè wá o. So gbogbo àwọn ohun tó máa wáyé ní oṣù yàtọ̀ oṣù tó ń bọ̀ kọba Elédùmarè kó ṣọ́ wa dìgbà yẹn wọn nígbàlẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ wọn nígbà mọ́ èmi lọ́wọ́ wọn nígbà mọ́ yìí náà lọ́wọ́ kí ọba Elédùmarè kó dúró tì wá kó wà pẹ̀lú wa. Ààrẹ Bọ́lá Tinubu ní kí n sọ fún yín pé. Cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there is not. Well, òun lẹ ti gbọ́ yẹn ó náà rò pé bóyá ọ̀nà míì máa wà àmọ́ for now òun ò tí ì rò pé ọ̀nà kan máa wà á lè rí jù bẹ́ẹ̀ lọ ó dàbọ̀. Tẹ̀síwájú.